nǹkan tẹ́ tún ṣe nìyẹn kò sóṣì kúrò bẹ́ẹ̀ ọmọ onílẹ̀ fẹ́ ló lẹ́ o. Odùduwà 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 Yorùbá nation ti dé o. Ó ti dé Odùduwà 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 òmìnira fún tẹrú tọmọ. Odùduwà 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 ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Obìnrin gbé kọ́kùnrin jẹun, onílé gbé tẹ́lálejò, ọmọdé gbé kágbàlagbà gbé, ìtura balẹ̀ dé bá wa o. Òmìnira tó ń bọ̀ lọ́nà yìí, ó máa ṣojú ẹ̀mí ìmọ̀ o. Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Láti London ní Amẹ́ríkà, Canada títí dé Germany. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bò. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní pé katapila èyí mẹ́ta fò sálẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáré bí kéètì. Ajá ọbẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bò. Oúnjẹ òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó mu tí bàbá mi mú kọ. Ṣé bómi gbóná ní gbogbo àjọ ń rìn? Àjọ bẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Sótà good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bò. Ẹ̀wù òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó wọ súùtù, bàbá mi wọ kẹ̀mbẹ́. Ṣé báṣọ ni gbogbo wa jọ ń wọ̀? Àjọ bẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Orin good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bò. Ijó òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbójó breakings máa yára ju bàtà. Ṣé bẹ́sẹ̀ ni gbogbo wa fi túlẹ̀? Àjọ bẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn bò. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìn bò.
bá ti ń gbé ní pẹ̀kun òde ọ̀run. mọ́rímọ́rí tó mọ́rí ìpín abiyamọ tó wẹ̀rẹ̀ ọmọ tuntun dákedáke mo tún ti dé lónìí o. ọdúndún yín rèé ọmọ sọ̀dé dẹ̀rọ̀ ẹyẹ méjì kì í jẹ́ adìẹ. ẹ kú ọjọ́ mẹ́ta ọ̀dẹ̀ ọdún bí. èmi ọmọ yín náà ni àbúrò yín náà ni orúkọ tèmi ò yí padà. àròpọ̀ rere àyọkúrò ibi nínú ilé wa èmi á máa wí pé búburú kan kì yóò ṣubú lù wá. bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́ ilé ọ̀dọ̀ wa nítorí pé olódùmarè yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí wa. wọn ó gbé wa sókè lé ọwọ́ wọn kí àwa kí ó má bàa fẹsẹ̀ wọn gbó òkúta. àwa yóò kọjá lórí kìnìún ẹgbọ̀rọ̀ kìnìún àti ejò ńlá ni àwa yóò fẹsẹ̀ wa tẹ̀ mọ́lẹ̀ nítorí pé Olúwa nífẹ̀ẹ́ sí wa. nítorí ẹ̀rọ ṣe gbà wá Olúwa gbọ́ wa lé òkè Olúwa yóò bọ́ ọlá fún wa ẹ̀mí gígùn ní Olúwa yóò fi tẹ́ wa lé ọrùn àwa yóò fi ìgbàlà hàn fún orúkọ Olúwa lọ́rùn àwọn ọmọ ogun. kí la mú wa lónìí? mo ń bọ̀ wọn èdè. èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ẹnu ẹni báyìí la fi ń kọ méje àpè mára báyìí là ń pè tèmi dire mọ́mì ṣe bẹ́ẹ̀ ló bí sì tó ẹ wí bẹ́ẹ̀mì ṣe ń wí nítorí pé gbogbo ọ̀rọ̀ tó bá ti tẹnu wa jáde báyìí kì yóò padà láì jẹ́ pé ó ṣe èyí tí ara wọn. èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwọn ọmọ mi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ẹbí mi ará mi àwọn tó fẹ́ mi fẹ́ rere àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ gbogbo àwọn olólùfẹ́ bàbá àròpọ̀ rí pátá porogodo ní gbogbo àgbáńlá ayé tọmọ ìjọ tẹbí tara tilétilé táwọn ọ̀tá mi gan pàápàá ẹ má wọrí àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ìdí ni wípé ẹ kì í ṣọ̀tá ara ló gba gbogbo níta so bó ti jẹ́nu mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà ní tèmi ibi tí a bá roko tì sí ibẹ̀ là ń fàbọ̀ sí. ẹ jẹ́ kí n ṣe báyìí mo gbóṣùbà òṣùbà káre fún gbogbo ọmọ Yorùbá níbi mo wà yìí ìyá mi kan bí mi ò bá bí tẹ̀jẹ́ pé mi ò mọ orúkọ wọn ṣùgbọ́n nọ́mbà tí mò ń wò báyìí nọ́mbà ilẹ̀ ọba ní United Kingdom wọ́n tún ń béèrè àsùnwọ̀n tí a fẹ́ fi ṣe grassroots awareness. mo gbóṣùbà o ṣùgbọ́n káre fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé pátákórógódó ẹ ò ní sọmọnù bí ayé bá ń jẹ ayé ẹ ní ṣubú dànù bí ọjọ́ bá ń jọ bí ọjọ́ tóòrùn ò sì ní sọ pé òun rìtáyà ayé yín ò ní polúmúkú ṣuru àṣẹ mọ́pá o gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti náwó ayé ò ní jùrùkẹ̀rẹ̀ ọ̀fọ̀ wọn ní jùrùkẹ̀rẹ̀ ìbànújẹ́ sí yín tọmọtọmọ ọjọ́ náà dé tán 30 ọjọ́ lé kan 31st of August
nínú oṣù keje gangan tá a wà nù rẹ̀ yìí nínú ọdún yìí náà ní 2022 òun láà ṣiṣọ́ lójú eégún nta tí ń pò papọ̀ tí Dr. Aliu ó máa sọ̀rọ̀ bí ìgbà tá a bá sọ pé wọ́n gbé ẹ́ńjìnì sínú ọmọkùnrin òun ni kàṣà Yorùbá àpé pẹ́rẹ́pẹ́rẹ́ Ọlọ́run kábíyèsí rẹ̀ Olódùmarè ẹ gbà á bí mo ṣe rí lónìí mo fẹ́ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan ni. A ti parí iṣẹ́ ti balẹ̀ bìbà ọmọ Yorùbá ti gbé bí wọ́n ṣe ń ṣe dé wọ́n jọ mí lójú o ó lágbàá pọ̀ ọmọ Yorùbá ìran kan tí mo mọ̀ pé níbi gbogbo tí mo dé lágbàáyé ìran Yorùbá yàtọ̀ gédéǹgbé àwọn nǹkan àkọ́kọ́ tí mo lè rí tọ́ka sí tí Yorùbá fi yàtọ̀ nìyí o bí Yorùbá bó o bá kanlẹ̀kùn lé wọn láyé ìgbà náà lọ́hùn-ún mi ò mọ̀ bóyá ó ti ṣẹlẹ̀ sẹ́ńtẹ́ darapọ̀ mọ́ mi bó bá jẹ́ aago kan òru àbí láàjì lóru tó o bá gbọ́ kókókó ta ni o bẹ́ẹ̀ nìyẹn bá dáhùn níta pé ẹjọ́ ẹ má bínú o ọkọ̀ wa ló bàjẹ́ lórí pópó tá a wá ní ká kanlẹ̀kùn ẹjọ́ ẹ ṣàánú wa ẹ bomi fún wa ká mú Yorùbá ó sì ṣílẹ̀kùn fún ẹni bẹ́ẹ̀ tí ò mọ̀ rí láyé rẹ̀ yóò tún wá mẹ́ni náà wọnú yàrá rẹ̀ yóò tún tẹ́bùsùn ara rẹ̀ fún yóò wá sùn mọ́júmọ́ yóò tún bomi fún yóò tún wẹ̀ lọ́jọ́ kejì kó tó di wípé yóò mọ bárìn àjò tiẹ̀ lọ Yorùbá kábíyèsí rẹ̀ Olódùmarè àwọn ìwà tó jẹ́ wípé Olódùmarè dámọ́ ni téèyàn fi gbègbè ayé tàlàfíà jọba nílẹ̀ Yorùbá òun lè rí lónìí o tílẹ̀ Yorùbá ti wá di nǹkan míì ṣùgbọ́n ǹjẹ́ a lè rí gbà padà bí? Kádàrá rẹ ọwọ́ ara rẹ ló wà our destiny it's in our hands. Bá a bá pé destiny kádàrá èèyàn tí ó ṣe é padà ṣé wọ́n lè yí kádàrá po àbí wọ́n máa ń dojú kádàrá bolẹ̀. ngbèyàn bá ní wọn ò lè pa kádàrá dà ṣùgbọ́n tán fojú orí ẹni ṣòfò dànù ǹjẹ́ kádàrá ò wá ti padà bí? tó yẹ kéèyàn ti máa ṣoríire ní nǹkan bíi ọmọ 20 ọdún lé mẹ́ta àbí kéèyàn ti jáde yunifásitì nílẹ̀ Nàìjíríà tòní wọ́n ṣèpàdé o àwọn ẹgbẹ́ ASUU tó nílùú gíga ó tún forí sánpọ́n náà ni ọmọ tó yẹ ó ṣe tán lódindi bí ọdún 4-5 ó ti dọdún 12 mọ́ wọn lọ́wọ́ ǹjẹ́ destiny ò máa dojúbolẹ̀ díẹ̀díẹ̀ báyìí àìmọye ọmọ tí destiny ẹ ti sọnù ó ti sọnù sínú yahoo tó ti sọnù sínú oríṣiríṣi nǹkan tí wọ́n ń ṣe káàkiri rí n tó ṣẹlẹ̀ nílẹ̀ Dubai ǹjẹ́ destiny ò ti padà báyìí destiny ò ti change àwọn àdúrà rádaràda tí ò yẹ ká máa gbà action la nílò pé destiny ò lè padà ẹ túnú ayé àtijọ́ nu mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà ní tèmi mò ń bọ̀ mo fẹ́ fi nǹkan kan hàn yín ní dààmú lágbára lọ́wọ́ Ọlọ́run ìyàwó mi dáadáa mo ti rí yín bẹ̀ ìyàwó mi sọ fún mi pé bàbá kì í mọ̀ ń ṣe August oṣù July mọ̀ ni bẹ́ẹ̀ ni oṣù July ni ẹ kú làákàyè ó dáa kéèyàn láyàyè lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà ẹ jẹ́ àṣẹ báyìí ná àwọn òwìwí máa darapọ̀ mọ́ mi lónìí gbogbo ń mo kí o ẹ jẹ́ máa káwọn tèmi kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Oòduà ti dé ó ti dé náà nù kò sì sí ní tó lè yí ipò ìyàwó bàbá àròpọ̀ rẹ̀ mo kí ọ Adékẹ́mi
ẹ̀gbọ́n mi Adétóyè ńkọ́ ń bẹ̀ bá ń kí wọn dáadáa aya rere lọ́ọ̀dẹ ọkọ àti gbà yìí ná Oǹdó ti fẹ́ ọ ò lè padà mọ́ Terry ọmọ aládé ní ya wèrè láàjì lọ́sàn gangan ńkọ́ Lukumanu ọláòṣèbí kan ní ṣọ̀fọ̀ Peter George káàbọ̀ Prince Adémọ́lá Heritage mi máa ń fẹ́ràn heritage ń tèmi o heritage mi ò lè filẹ̀ láéláé fẹ́nìkẹ́ni kí wọ́n tọwọ́ bọ̀ ọ́ Abíọ́dún YRB mo kí yín dáadáa Àjàyí Olúgbénga Àjàyí Ògídìolú oníkànga àjípọn oh my god ẹ má yà lọ bẹ̀ Ọlátúnjí Awófẹ̀sọ mo kí yín dáadáa Abíọ́dún ẹ̀gbọ́n mi dáadáa bàbá àgbẹ̀lọ́ba Timothy Adéọ̀ṣun gbogbo lẹ́ńkọ́ Bídèmí Olúyọkù ikú yín ẹ má jẹ́ yọjù tá a bá dé Yorùbá yẹn sàn ẹ ó máa yọ léyìí tó kù ẹ má yọ ńyọkuyọ báyìí Ọlátúnjí Awófẹ̀sọ wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn we are watching 2023 around and the corner we shall know the fate of Yoruba nation. Ọlámilékan Ọpẹ́yẹmí ọpẹ́ rẹ ò ní dìbànújẹ́ Olúwatóyìn Yàyà ó kọ dáadáa ó kọ tẹ́ ẹ ti mọ̀ pé Yorùbá lélẹ̀ ìsàwọn tí ó máa jó kọ kó kọ Ọláìyá Fẹ̀yìntọ́lá abẹ́ẹ̀gbó kọ Prince Adémọ́lá Heritage abẹ́ẹ̀gbó kọ àwọn orúkọ tó ṣe é fi yangàn láwùjọ Títí Àró abẹ́ẹ̀gbọ́ abẹ́ ẹ káàbọ̀ sórí ètò mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà ó ẹ jẹ́ ń wò ó bóyá àwọn èèyàn mi ti ń dé lẹ́yẹ òsọkà bí wọ́n bá ti ń dé wọ́n máa ṣàfihàn wọn fún wa lẹ́yọ kọ̀ọ̀kan Ọlámilékan Ọpẹ́yẹmí wọ́n ní láti ìlú Ghana náà ti ń wò wá o ẹ gbọ́ ńbo lo wà lágbàáyé àbíwọ náà wà níbi tí wọ́n ti ń wọ síkẹ́ẹ̀tì ni ta ló ń bẹ ń Cambodia ẹ jẹ́ ká mọ ibi tẹ́yìn náà wà tẹ́ ti ń wò wá. Ó máa lákàkì lónìí ó máa kí ó máa létí ó máa lápá ó máa yọkù ó máa yọ̀dí pẹ̀lú. Ẹ jẹ́ àṣẹ báyìí mo fẹ́ fi fọ́nrán kan hàn wá ni kí tó di wípé mo gbé àwọn àlejò wá. Ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí ìlú Dubai leléyìí ìlú Dubai àwọn ọmọ Nàìjíríà ti ya wèrè sí Dubai ní pàtàkì jùlọ àwọn elédè kejì ẹ ti mọ̀ wọ́n ń ṣára wọn ládàá nígbà tí bàbá ọmọborí owó tí ń gbé nílùú Dubai tó fi àwọn fọ́nrán yìí tó gbẹ̀yìn kékeré tẹ̀ ń wò yìí tó fi àwọn fọ́nrán náà tó fi ránṣẹ́ sí mi ò lè jẹun sùn lénìí kápá ó já lára lápá kẹsẹ̀ ó ti gé dànù a ò lè bá àwọn ará bíi tò àtàdáràn o àtàjòkúta má mú mi o a ò lè bá wọn tò. Nǹkan ń bẹ kóníkálùkù dọ́mú yẹ ẹ̀ gbé òun ló ti ṣe pàtàkì irú fídíò yẹn ò gbọ́dọ̀ play ẹ̀ púpọ̀ jù. A ò lè bá wọn tò ẹ wòran. Reporting live in Okene, we just got attacked by bandits at gunpoint. I dey hear news, I dey see news. Today I saw it live. This is why people don't go by road. This is exactly why people don't go by road. They took our driver. See who is driving. Is another passenger driving. They took the driver, the guy in the front row. The seat I'm sitting on right now is not my seat. The three people here have been taken.
This is what is remaining of the whole. Yes, they took the fair lady here and the old man and the other guy. This is 2 ladies. That she was even. She gave me her food to drop her just here. Is it not the lady That lady here is there. She was taken to. This is what is remaining of us in the bus. We are stuck here in Okene. Nigeria is finished. Nigeria is finished. Just not up. bí n bá ń wí nígbà gbogbo pé ká ṣe báyìí together we are stronger. oníkálùkù ni ó jẹ breakfast wọ́n ti fẹ́ máa jẹ brunch báyìí nítorí pé àwọn atiláwí yìí wọ́n ti wá ya wèrè gédégbé wọ́n ti yàyàkuyà. Your destiny, my destiny, our destiny is on our hands. bó bá wù ọ́ kó olóò ti wà nílùú òyìnbó ti wà nílùú ọba ìgbésí ayé rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. ṣé ẹ ti gbọ́ pé kí ni bó bá ìdọ́dún tó ń bọ̀ bí gbogbo àgbáyé bá lè bọ́ nínú nǹkan tí ń bọ̀ yìí a jẹ́ pé oore ọ̀fẹ́ ló kù. nǹkan kan ń bọ̀ wá ṣẹlẹ̀ tí ó lágbára tágbára èèyàn ò ní ká. ó ṣeéṣe kó já sógun àgbáyé níbo ló fojú sí ọ̀rọ̀ rẹ̀ wà á dàbí ti Ukraine. Your destiny is in your hand. bẹ́ẹ̀ ni mà nọ́mbà yìí gangan ni. orúkọ wo ló wà lórí ẹ jẹ́ kí n send ẹ̀ sí yín mà. ok. ẹ ṣeun. ìyá wa kan ló pè mí ẹ má ì ṣèbínú. wọ́n ń béèrè pé dandan làwọn gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ yìí o. wọ́n wá ní Yorùbá Kingdom náà wọ́n ń béèrè o bàbá àròpọ̀ eré àwọn fẹ́ dá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ èsì ọ̀ ó dáa tó bá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ à lọ síbi tá a ti ń bọ̀. gbogbo ẹnìkan tó ti darapọ̀ mọ́ mi lówùrọ̀ yìí tàbí lálẹ́ yìí tàbí lóru ọ̀gànjọ́ yìí ohun kan ni mo fẹ́ kẹ́ ẹ máa ṣe fún mi ní ìsinyìí ẹ kàn bá mi fún mi ní láìkì kọ̀ọ̀kan lọ́ọ̀fù kọ̀ọ̀kan kẹ́sì subscribe bó jẹ́ pé ìgbà àkọ́kọ́ lélẹ̀ kẹ́dẹ̀ bá mi pín dáadáa ṣé a lè báwọn olórí burúkú yìí tó papọ̀ èèwọ̀ òrìṣà ẹ wòran ẹ gbà kẹtùjẹ́ wò. 2022 look at this is First Gate area Olootu. Yeah, what you want? See over. Oh, 21st century lẹ́ ń wò yìí o. lọ́dún 2022 nígbà tójò kékeré bá ti rọ̀ olóku òmùkú mọ́ lẹ́yìn tó ṣẹlẹ̀ yẹn kọ́lẹ́rà yóò wá gba gbogbo ìlú kankankan. Alero was turbaned as the chief of the. ẹ tún wò ó mo fẹ́ kẹ́ ẹ gbádùn fọ́nrán tí mo fẹ́ fi jáde yìí dáadáa n ò ní copyright sí o TVC ló ní copyright ẹ̀ nítorí náà mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ dáadáa kí n tó wá sọ ohun tí mo bá wá fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé mo ti ní mo máa mú un létòlétò lónìí ni nítorí pé
ìlú tí mo ti wá lónìí tún yàtọ̀ sí Cambodia. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dá sí ètò grassroots awareness ìrùnkẹ̀rẹ̀ yín rèé o, ẹ ní ṣọ̀fọ̀ ọmọ lágbára lọ́wọ́ Olódùmarè, ayé ò ní gbé yín gbè bí iṣu, ẹ ní faragbàrẹ̀wẹ̀, ẹ ní dààmú, àṣẹ ni bó o bá rà mí ṣe o bọ́. Ẹ gbà ẹ jẹ́ ká bùjẹ díẹ̀ kì í ṣègbẹ́. Of Yandotondaji Emirate in Zamfara State. The turbaning ceremony was done by the Emir of Yandotondaji, Aliu Marafa, at his palace at a time when the country is being ravaged by insecurity. And Zamfara State is one of the most terrorized states in the country at the moment and is regarded as the hotbed of banditry, a situation which propelled the state governor, Bello Matawali, to declare that his people are themselves. The Emir, who says the reason he turbaned the bandit, that's Ado Aleru, was to protect his people and find lasting peace in his troubled emirate, has also now been suspended by the state government. And joining us now to discuss this development, what it means in the fight against insecurity, we have a lawyer and a social development advocate, Jide Ologun. Welcome to TVC Breakfast. It's good to see you again. Thank you very much. This is a very stunning development. What interests me more about this is that there was a meeting ahead of this. There was an arrangement. There was a council meeting in the Emirate. Everybody knew about it. The police knew about it. The government knew about it. And it still happened. He came there in the parody of Jesus riding on A donkey into the city. And he did that. This one was moving with more flourish because he came with other bandits, other notorious bandits. All of them came. And it happened. Are we dreaming? I'm stunned that you are stunned, sir. Let me start from there. You know, we're in a situation where another governor has told the world that they are in communication with the terrorists or bandits, however we choose to classify them. And then we are just having one of the glaring shows of the bravery that these terrorists have really taken on in Nigeria, and the picture of the attitude of the government perhaps in dealing with the terrible insecurity we have in the country. But let me go to content analysis. I recall that around 2018 or so, a committee was set up on the state of insecurity in Zamfara State, headed by a retired, a former Inspector General of Police, Abubakar Muhammad. And one of the prescriptions was the findings that some of the traditional rulers collude with these bandits and that they should be dethroned. And many of those recommendations have not been implemented. I think only about 2 of them were dethroned or so. In fact, recently, you will recall that the governor gave about 260 exotic vehicles to traditional leaders, attaching it to support their efforts in fighting insecurity. So when you put all this together, you just want to find out that do these leaders see the situation as insecurity, or is an agenda being pushed? And if you dig further into the narrative of what just happened, it will really amaze you, as if while denying involvement, we are pushing an agenda that may not be healthy at the end of the day. Because when you talk, even the governor now coming out to say the emir is suspended. What is suspension? Hello? What is suspension is different from dethroning. You see, so Mo in ti few tẹ days' mute time, ni mi what mọ̀. we will be reading about. Mo ní kẹ́ You wọ see, program and bàbá is it Aropo. because, like you said, some people who were worried Ẹ ti came wà out ní to express orí themselves that ètò. how could this have Ẹ happened? ti ń But sọ̀rọ̀. Ẹ I'm no mute longer ara yín stunned bẹ́ẹ̀ yẹn. by these dramas, in the sense that when you go back to mute. the Ẹ ṣé. Dapchi girls kidnapping,
it took a similar narrative. You had intelligence report, military people were withdrawn, they came, kidnapped them. Even when they were bringing some of them, it was with fanfare. You go back to the recent attack on the Kuje Correctional Facility, the same narratives. We had a forerunning intelligence report, the military withdrawn, they came in, attacked, some escaped. And also, we are in a very precarious state as a nation. And the big question some are still asking is that, are you sure? And the big question some are still asking is that, are you sure that those we are even sympathizing with are not behind insecurity in the land? After all, the Attorney General of the Federation came out to tell the world that they have been able to identify about 400 sponsors of terrorism. I don't want to make reference to Boko Haram. They have grown to become Islamic states of West Africa. And where are the sponsors? You see, so these are, and it's so disturbing. Military men are killed. We have a very recent report now that is civilian joint task force got ambushed and attacked in Borno State by this same, terrorists who operate with motorbikes and sophisticated weapons put together. The rationale of the MR was that, and like we noted, it wasn't like this bandit leader had to fight or woo anyone for this title, this chieftaincy title that he was given. They saw it in the Emirate as a possible way to bring about long-lasting peace in their communities. So it was their idea. Someone suggested it, the rest bought the idea, and then they reached out to him, and he in turn accepted with much aplomb, so to speak. What do you make of that? And even when he was being turbaned, even though they had said it had been suspended, they then went behind other people's backs and then carried out the turban ceremony. He in turn now says he will do his best to ensure that residents know peace. What do you what do you do, or what do you think about this quest for peace and this unconventional means to get it? If I were to be in a classroom answering an examination question, I would have taken my first option to be that they are friends in crime. So you must push the interest of your friend. Then my second position may be that maybe he is part of a huge agenda, all right? Because if indeed we are disturbed by the level of insecurity, how do you solve the problem of darkness with darkness? We have insecurity in the land, and you are now enthroning a crucial arrowhead of insecurity. Then where are we pushing the nation? It's like telling us now that somebody has gone away with about 80 billion naira of Nigerians' money, and you are saying, okay, just live where you are. Come and become the governor of Central Bank. You see, so I cannot put all this together. And that's why I have pointed our attention to sponsors of Boko Haram. But I've read a lot of reports. Some of them may be in the National Assembly, some of them may be traditional rulers. In fact, I recall the President and Commander-in-Chief of the Armed Forces, Muhammadu Buhari, saying when he was in Borno State, blaming some of the traditional rulers. And if traditional rulers are supporting crime against the state, I don't know where we had what is going on? We have traditional rulers killed by these bandits. We've had them killed by these religious leaders killed by these bandits. What they are doing, is it not bonding with your oppressor? I mean, it's just... mi ò ní lè parí fọ́nrán yìí fún wa. The Stockholm syndrome. Ẹ má bínú. You bond with... Ẹ jẹ́ kí n kàn fẹnu. Ṣé ọmọkùnrin tẹ́ ń wò yìí kì í ṣe breaking news? Àwọn agbésùmọ̀mí tó wà ní ilẹ̀ ìlú Buhari fún ara ẹ̀, sí wọ́n ní Sanfara ní o, ìwọ ní Kaduna, ìwọ ní gbogbo òkè ọya yẹn. Mo kàn fẹ́ jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tí adaran
tàbí haúsá kò sí nǹkan tó fi ṣe èmi, wọn ò ṣẹ̀ mí, mi ì dẹ̀ ní nǹkan kan bá wọn, mi ò bá wọn jà èmi, and that's my opinion. Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ lọ́dún náà lọ́hùn, excuse me, ó sọ wípé agenda kan bẹ nílẹ̀ láti fulanize orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má dé ọ̀rọ̀ mi o, ní tí mo fẹ́ mú jáde ni mo ṣe fẹ́ mú jáde. Ó ní agenda náà ní West Africa wọ́n á wá fẹ́ lójú, á wá di Islamize, á dàbí ìgbà tí àwọn Taliban tí wọ́n fi òfin Sharia tí wọ́n fi ń rúùlì àwọn ibì kan. Wọ́n máa ń pe kí lórúkọ bàbá yìí o, pastor náà lòun, but security expert ni. Nígbà tí àwọn Boko Haram tán upgrade tán di ISWAP, ó sọ, ó ní ajégunjẹran làwọn eré yìí o, pé ìkòríkò ni wọ́n. Mo lo fídíò yẹn ní ọdún tó kọjá. Tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tí ò dẹ̀ sẹ́nìkan tá a mú, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n tún wé turban fún wọn. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ó ní àwọn ará òkè ọ̀hún tí wọ́n ń lù fún ará òkè ibi tó dẹ̀ jẹ́ pé àwọn ìjọba wọn mọ̀ ń pa ẹ̀. Ẹ má gbàgbé wípé hello ìyá wa, mo wà lórí live program, a máa announce ẹ̀, kò tí ì débẹ̀ ni mọ̀. a máa announce ẹ̀ mọ̀. Mo dẹ̀ ti test yín, mo ní mo ti rí, màá announce ẹ̀ tó bá tó time. Yes ma. Àwọn mọ́mì wa kan wọ́n fi $50 ránṣẹ́ lẹ́ẹ̀kan tó ń pè mí lórí fóònù. Mo yín sọ fún wọn pé a máa announce owó wọn. Àwọn tó ń fún wa lówó pọ̀, so ok, ó dàbí pé wọ́n láti pa fóònù. Kan tí màá ṣe nìyẹn. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, tó bá tó time màá ṣí ojú òpó yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ yìí bọ̀, mo rí wípé gbogbo bí a ṣe ń sọ, ṣùgbọ́n nínú ìwòye tèmi ó jọ bí ẹni wípé àwa kan ò tí ì mọ̀ pé kádàrá wa ní ìlú Nàìjíríà kò sí lọ́wọ́ bàbá Akíntóyè, kò sí lọ́wọ́ Ìgbòho, kò sí lọ́wọ́ Onítìrì, kò sí lọ́wọ́ Àròpọ̀ Ire, kò sí lọ́wọ́ ọmọọba, kò sí lọ́wọ́ Adéníran, kò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Kádàrá wa ọwọ́ ara wa ló wà. And kádàrá tàdé wa ń sọ nípa àwọn tó kàn gbọ̀ngbọ̀n jù, ẹ̀yin ọ̀dọ́ ni. Bẹ́ẹ̀ ni, ẹ mọ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀. Bàbá Akíntóyè 80 something years, 87 going to 88. Ṣé ọwọ́ bàbá yẹn lè fẹ́ fi destiny yín sí? Àbọ̀wọ́ Àròpọ̀ Ire tí ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Mọ́mì, tẹ́ ẹ̀ bá ṣí àìtó mi ò bínú, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ jẹ́ kí nǹkan tí mo fẹ́ sọ fún yín kẹ́ ẹ lọ bá mi sọ fẹ́ lòmíì. Bàbá, ẹ má ro ti ẹnu mi tí mo fẹ́ fi sọ̀rọ̀ lónìí. Ẹ má wò mí, ẹ kàn kà mí sí ẹnìkan jákujàku kan, ṣùgbọ́n mẹ́sẹ̀jì mi yẹn ẹ bá mi páìlì ẹ̀ kẹ́ tọ́jú ẹ̀ dáadáa. Ọmọ tẹ́ ẹ bí yẹn, ẹ máa jèrè ọmọ yẹn, ẹ ní fojú sunkún ọmọ náà.
mo ń sọ̀rọ̀ kan ní ìsìn bàbá mi kan sọ pé àwùsù bìlà mo gbàgbọ́ gan ìránṣẹ́ ọlọ́run tó dá ń tọ́ ni mí ìránṣẹ́ ọlọ́run tèmi kì í dẹ̀ ń manipulate mi ò gbàgbọ́ nínú religious kéèyàn wà religious mi ò gbàgbọ́ nínú religion kan lélẹ́yìí I'm a spiritual person so life mi yàtọ̀ mi ò ń ṣòkú mi ò ń lọ party mi ò ń jobi mi ò ń mu sìgá mi ò ń mutí mi ń ṣe birthday that's my philosophy but mo ní discipline tó ní agbára and that is why tí mo wà very very careful mo dẹ̀ fẹ́ nǹkan tẹ́yìn tí mò ń sọ yìí ẹ má ti religion ẹ má ti àdúrà bọ nǹkan tí mò ń sọ mo ti gbàdúrà kí n tó bẹ̀rẹ̀ ẹ má ti tẹ́ bá ti jí láàárọ̀ ẹ ti bọ́lọ̀ ń sọ̀rọ̀ ok destiny ẹ wo ibi ló wà nǹkan tó máa dà láyé tó o bá ti pursue ẹ ayé yẹn á bàjẹ́ ni ipe destiny can never be change yẹn it's a lie it change a lot ọmọ tó yẹ kó bẹ̀rẹ̀ ilé ìwé ní at the age of 5 years tí ò tí ì rí ná tó jẹ́ pé candle ló ń lò ọmọ tó yẹ kó bẹ̀rẹ̀ ilé ìwé tí àwọn irú Amẹ́ríkà tó jẹ́ wípé iná ò kí ń lọ ń bẹ̀ tó jẹ́ pé kọ̀ǹpútà òun ni wọ́n ń lò tó jẹ́ pé ọmọ kan sì wà ní ìgbèríko kan nílẹ̀ Yorùbá tó ń lo sílẹ̀tì tó jẹ́ pé ṣòkòtò ẹ̀já nídìí iṣẹ́ mọ̀ wípé destiny ọmọ yẹn ti ń change ṣé mọ̀ bẹ́ẹ̀ ta ló kó bá àwọn aṣíwájú ẹ̀ nítorí pé wọn ò jà fún ọjọ́ ọ̀la ìlú tá à ń sá lọ sí wọ́n jà fún ọjọ́ ọ̀la wọn ni. Mr. Abe fi fọ́nrán kan ránṣẹ́ sí mi nísìn ní Imo State tó ṣẹlẹ̀ lánàá wọ́n fi òkú wọ́n fi wheelbarrow wọ́n fi ń kó òkú kò ṣeé ṣó lórí kíní ni wọ́n máa flag wa òkú náà fi ń kó wheelbarrow níbi tí àwọn adaràn ètò ló ń pa ènìyàn. So youth, your destiny is in your hands. The destiny of Yoruba struggle is in the hands of youth and is in the hands of we parents to give them atmosphere that they can operate. If anybody is still looking for relevancy, you are still looking for that, you are joking. Because this is 21st centuries. If you don't give this guy a chance, you will get everything lost and everything will be stagnant. Ẹ má fi àdúrà bọ nǹkan tí mo sọ because from the right intelligence wọ́n pè mí wọ́n dẹ̀ sọ mi wípé kóníkàlùkù lọ múra anything can happen in 2023 tó máa affect gbogbo àgbáńlá ayé. Now listen and listen good. If anything should happen èmi àti ẹ̀ta sọ pé a wà ní Europe a wà ní America a wà ní kìnìkan iná kì í jẹ́ ni kó jọmọ ẹni tara ni là kọ́kọ́ gbọ̀n ni wọ́n máa ń fọ̀rọ̀ wọn ṣe. Do you know how many thousands of Americans that look for another dual citizen tó ń gbẹ̀ nínú America àwọn America yẹn lẹ̀ kọ̀lọ̀pọ̀ dẹ̀ sì fẹ́ sáwá àwọn ọmọ America fúnra wọn Google ẹ̀ bóyá mo make it up kó check ẹ̀. Your destiny is in your hands, mostly. And that is why I bring these guys on board this morning. I like irọ́ gan o. Ẹni tó bá ti ń sọ̀tọ̀ akórira ẹ̀. Ẹnìkan gbé bọ̀m̀bọ̀ ó fẹ́ wá pa ẹ́ ó wá kúnlẹ̀ òun fa tẹ̀síbí ó kúnlẹ̀ òun gbàdúrà ó kúnlẹ̀ òun miṣẹ́ rẹ́. Don't be a fool. Ẹ má ṣe mí gbọ́. Prayer is good when you have this. You know what? There is this guy. Ọlọ́run rán lọ kó lọ jagun ó dẹ̀ ń bọ̀ wọ́n ti kó aya kó ọmọ kó everything wọ́n ti kó lọ. But God is supremacy
right? Somebody, his name is Jesus Christ of Nazareth. Nígbà tó ń bọ̀, ó wà níbẹ̀ nígbà tá ń dá èmi àti ẹ according to theology wọ́n yẹ kọ́ wa nìyẹn. Nítorí pé tí tẹ́nìkan ṣoṣo bá ń sọ pé ẹ wá kì í ṣara ẹnìkan ló ń bá sọ̀rọ̀, that is Trinity. That is what the theology teaches us. And nígbà tó ń dá ènìyàn ní àwòrán wa, ká dá ènìyàn ní àwòrán wa, kò sọ pé láwòrán mi. Am I communicating? Now, ó wá ní kó ràn wá sínú ayé nítorí pé a lé olùfisùn sí ayé, ègbésì ni fún ayé àti ohun tí ń bẹnu rẹ̀. Ṣùgbọ́n Kristi fi ẹ̀jẹ̀ pé màá dẹ̀ lọ ra ayé padà. Nígbà tí ẹni yẹn ń bọ̀ tó jẹ́ òun gangan Ọlọ́run fún ara ẹ̀, nígbà tó délé ayé ó prepare ó lo kìíní. Lẹ́yìn tó gbàdúrà kò kásẹ̀ lẹ́sẹ̀ kó káwọ́ lọ́wọ́ ó lọ ṣe kìíní kan, ó mú àwọn disciples, ó mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kò dá operate o. If anybody is telling you wípé destiny yóò bá ọwọ́ òun ló wà, that person is deceiving you, because there's no anywhere in the world. Even Martin Luther King tó jẹ́ pé a ti mọ̀ ṣé ti Jésù la àmọ́ àárí àkànkàwé ni, Martin Luther King never operates alone. So what am I saying in essence is this: don't be deceived. When you pray, Jesus Christ prayed after pray, and that is why he says pray and watch. Kò sọ pé kó gbàdúrà kó ya dìdìrìn. Use this, ọmọ Yorùbá ẹ sọ pé ẹni intellectual pé ẹgbọ́n. In tó ń bọ̀ ẹ jẹ́ ká ṣe báyìí o. Before, if you go to the war alone, you get crushed. And that is why tí mo fi ń sọ wípé kò sẹ́ni kankan láyé tó lè bú mi tí màá dá lóhùn. Kò sẹ́ni tó lè bá mi jà nítorí pé ọ̀rọ̀ Yorùbá nation mi ò wá nǹkan kan díẹ̀. Nǹkan tí mò ń wá díẹ̀ ni wípé mò ń wá orúkọ fún ọjọ́ ọ̀la àwọn ọmọ. Gbogbo ọmọ pátá tó wà nílẹ̀ Yorùbá tí mo jù ọmọ mi ni wọ́n jẹ́. N tí mò ń wá nìyẹn. Mo dẹ̀ lè fi ẹ̀mí mi wá. Lálẹ́ ní ìsìn àgbo ni mo mú sùn. Mo dẹ̀ wá okay. Tí a ò bá ṣe báyìí, tó bá possible kí àwọn tó ń ṣe ibi kan ṣe báyìí kán máa win kán dẹ̀ máa jẹ lọ. Àwọn politician tó mọ̀ wípé nǹkan fẹ́ bàjẹ́, nǹkan tí ń bàjẹ́, wọ́n ti ta NNPC, wọ́n ti privatize ẹ̀. Àtíkù ò tí débẹ̀ o, Tinubu ò tí débẹ̀. Sọmi yẹn gbogbo epo tá à ń lọ ojú olókùnrin mi àti ẹ̀ náà ń lọ sí. Ó mọ bá a ṣe ń ṣiṣẹ́ bí akúra nílùú òyìnbó. Gbogbo nǹkan èló ló ń repo ní last year mọ́ mi, èló ló rà báyìí ní couple of months ago nílùú tiyín. Èló náà ń ta bottle water nílùú tiyín sìn ×2 ní lọ́dọ̀ tèmi. Nígbà tí ọmọ ọba jáde, ẹ wá gbọ́ àṣírí bàbá Àròpọ̀nrẹ́ àti bàbá Aliu, àṣírí wọn ti tú o. Àwọn ìyá dáadáa, àwọn bàbá dáadáa, wọ́n ti bẹ̀ sí pé kí ló ṣẹlẹ̀, ìyá kan gan ti lọ yàgbẹ́ lẹ́ẹ̀mẹ́ta. Àwọn èèyàn kọ́ bẹ̀ sí ń pè mí, ṣé ẹ ń jà ní, ṣé ẹ ń ṣe kíní kan ni. Mo ní kí ló ń ṣẹlẹ̀, kí ló ṣe ọmọ ọba, mo pe nọ́mbà ẹ̀ kò gbé, mo ní kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ti mọ̀ pé àwọn èèyàn kan wà tán dúró tọkàntọkàn láti jà fún ìlú wọn. Ìbáàjẹ́ kọ́bọ̀, ìbáàjẹ́ sílè kan, wọn ò wọ́rì. Ìbáàjẹ́ kàdúà náà ń gbà, wọn ò wọ́rì. Ṣùgbọ́n action máa ń tẹ̀lé. And àìmọye nínú wọn tó ti bẹ̀rẹ̀ sí ní pín ètò ìbí mo ṣe ń sọ yìí.
kọ́mọ̀ ìtì rí ni wọ́n á bẹ̀ sí ń ṣí àì pé kẹlòmíì lè gbọ́. Monetization kò sí lórí YouTube mọ́, wọ́n ti yọ. Ìyẹn ò dẹ̀ ní kí n dúró kí n má ṣe tó yẹ kí n ṣe. Now kí ló bá our destiny is on our hands, kí ló bá wa òun ni mò ń sọ yìí. Now it is the time. Àwọn wo ló dẹ̀ lè ṣe? Ẹ gbọ́ nǹkan tí fídíò tí mo play fún alẹ́ kan yẹn, ẹ gbọ́ voice yẹn. Ìlú tó ti ń fi bandits tán fi ń wé láwàní fún tọ́básanjọ́ ti sọ tí gbogbo ẹ̀ jọra wọn, tí nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ tá a ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ǹjẹ́ ó yẹ kí ẹ̀yin ọ̀dọ́ kẹ́ dákẹ́, kẹ́ máa bùgá kiri, kẹ́ máa sàásù, kẹ́ máa sẹ̀? Ṣé àsìkò tó ń sẹ̀ lélẹ́yìí? Kí ló ń sẹ̀? Okay. Mo kí ẹ̀yin ọ̀dọ́ òwìwí, ẹ káàbọ̀, ẹ káwọn aráalé. Ṣé wà ń bẹ̀? Ẹ kí àwọn aráalé o. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa. Orúkọ tèmi ni Habe aka Upskill. Ṣé ń gbóhùn mi ṣá? Bẹ́ẹ̀ni. Okay. Thank you very much, Bàbá Aropo. Ẹ ṣé gan-an tẹ́ tún gbé wá sí orí ètò lénìí. Well, like your topic said, your destiny is in your own hand. Well, destiny oníkálukú ó wà lọ́wọ́ ẹ lóòótọ́, but at the same time, àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n ní láti fún wa ní chance to do the work we are able to do, because ó dàbí ọmọ tán bí ni tí ọmọ náà fẹ́ ṣe engineering, mechanical engineering, tí bàbá ẹ̀ ní doctor ló máa ṣe tipátipá. Ṣé mọ̀ pé wọ́n ti ń gba destiny yẹn lọ́wọ́ ẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. So ó wá ṣe doctor yẹn tán, ó dàgbà, ó tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe conductor later on, or kò síṣẹ́ ń lù, because one, the destiny have been corrupted from the onset the baby was born. So má ṣe dúró báyìí náà. Ẹ ṣé gan sir. Thank you. Ẹ ṣé. That's nice one. Mo gbàgbọ́ pé ẹ̀yin gbogbo yín gan ni mo pè ẹ̀yin ọ̀dọ́ yẹn torí mo fẹ́ béèrè àwọn nǹkan tẹ́ ń ṣe. Mo mọ nǹkan tẹ́ ń ṣe, ṣùgbọ́n gbogbo ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ nǹkan tẹ́ ń ṣe. Ṣé rí nǹkan téèyàn bá ti ń ṣe? Ẹ wo Google, bí Google bó ṣe gbórúkọ lérí tó. Ẹ wo Toyota, ẹ wo Samsung, ẹ wo iPhone. Wọ́n sì ń polówó ẹ̀ o. Wọ́n sì ń polówó ẹ̀. Aṣọ tó wọ̀ sọ́rùn wọn polówó ẹ̀ ni. Nǹkan téèyàn bá fẹ́ ṣe, èèyàn kì í gbé sábẹ́ aṣọ. Ìyẹn jẹ́ káyé máa gbọ́ léraléra. Ẹ jẹ́ kí àwọn tó kù yín ká máa kí wa tó máa ṣe ń wọlé. Ta ló tún wà ńbẹ̀? Ẹ káwọn aráalé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa sà. Èmi ọmọ yín náà ni Tèmi láti Òwìwí. Àníká tú ẹ ṣé gan Bàbá Aropo rè, a dúpẹ́ lọ́wọ́ yín gan fún opportunity tẹ́ tó fún wa. We really appreciate you, sir, and God will bless you for us. And for the audience tó ń gbọ́ wa àtàwọn tó ń wò wá, àtúnika kàn sí yín náà ni, because right now IT rules the world. Bóyá ẹ̀gbọ́n nǹkan tí mo sọ dáadáa, information technology òun ló ń rule gbogbo world nsìn. So àwa ọmọ Yorùbá ẹ jẹ́ ká jí gìrì, àsìkò ti tó láti gba ipò wa, especially nínú IT world. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan sà. IT world òun ló ń rúlu ayé lọ́wọ́lọ́wọ́.
kábíyèsí olódùmarè. Ẹ̀yin òwìwís, mo play fọ́nrán kan, mo gbé picture ọkùnrin kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ládé ògo nílẹ̀ Zamfara. Àwọn panelist tó kó wá sórí program yẹn tán analyse ọ̀rọ̀ yẹn. Wọ́n sọ dídí débi wípé in tó ń ṣẹlẹ̀ gan kò yé àwọn mọ́. Ọbásanjọ́ fún ara ẹ̀ sọ wípé wọ́n máa fulanize ìlú yẹn. Ó jọ gàté kò jọ gàté, kò jẹ́ prison, wọ́n mú balẹ̀. Kò sẹ́nìkan báyìí ẹ̀jọ̀ rò láti gbà yẹn ẹ̀ gbọ́ nǹkan kan mọ́. 80 billion ẹnìkan kó wọ́n dẹ̀ ní kó tó padà síbi iṣẹ́. Oríṣiríṣi. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ọ̀nà wo gan-an lẹ́wọ̀ ṣé mọ̀ pé bẹ́yìn ọ̀dọ́ ṣe ń ronú yàtọ̀. Àwọn ọ̀dọ́ kan máa ń sọ, ẹ jẹ́ kí n kúkú sọ báyìí kó lè yé yín. Àwọn ọ̀dọ́ kan máa ń sọ wípé ẹ lọ jókòó discrimination máa ń ti jẹ́ kíníkan we are one, we are kíníkan ìkan náà ni wá, ènìyàn ni wá, Ìgbò Yorùbá ò kíníkan ẹ gbogbo ethnicity yìí kíníkan bọ̀ mo rí wípé àwọn ọ̀dọ́ ló dẹ̀ ń sọ bẹ́ẹ̀ jù. Ìhàwó lẹ kọ sí irú wípé kí Nàìjíríà wà papọ̀, torí mo rí pé Europe a rí 5 million tó jẹ́ pé èdè kan náà ń sọ 3 million wọn á jọ dúró, kí ló dé táwọn ò papọ̀. Ẹ̀yin ọ̀dọ́, àwọn ọ̀dọ́ bíi tiyín, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín program kó dọ̀dọ̀ àwọn ọ̀dọ́ bíi ta. Àwọn ọ̀dọ́ yìí mo ṣe máa béèrè, wọ́n ti gbé laptop ọ̀fẹ́ fún àwọn èèyàn tí mo ti ń tá ń pè àwọn èèyàn, ara wọn tó gbé laptop ọ̀fẹ́ fún, wọ́n dẹ̀ ń pè mí, wọ́n dẹ̀ sọ fún mi. Wọ́n dẹ̀ sọ fún mi kán tó gbé laptop ọ̀fẹ́ fún àwọn èèyàn. Wọ́n ń kọ́ àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ọmọ wọn yìí. But question tẹ́bi wọ́n fẹ́ béèrè lọ́wọ́ wọn, ìyẹn kọ́ ni mo tẹ̀ fẹ́ kọ́kọ́ bí yìí tí lọ síbẹ̀ yẹn. Òun ni question yẹn ni pé kí ló ìhàwó lẹ kọ sí wípé kí Yorùbá dúró papọ̀ pẹ̀lú Nàìjíríà kájọ máa ṣe, because mo kàn fẹ́ dúró lọ́tọ̀ lónìí, mi ò fẹ́ sọ pé torí pé mo jó Yorùbá, but mo kàn wo situation tí ìlú yín wà Nàìjíríà, torí passport Nàìjíríà lẹ ṣe kó dání, bí ìlú yẹn ṣe wà yẹn, ṣé kò tí ì lè ṣàtúnṣe tí obedient bá wá, ṣé ẹ rò wípé kò lè ṣàtúnṣe ní Nàìjíríà ni? Ẹ ṣé gan bàbá wa. Màá mú láti ọ̀dọ̀ bàbá wa Ọbásanjọ́. Gbàtí Ọbásanjọ́ wà ń bẹ̀, Ọbásanjọ́ ruled for 8 years, but nǹkan kan ṣẹlẹ̀ before kan tó rule ní June 12. So after June 12, tí n bá rántí dáadáa, wọ́n mú Ọbásanjọ́ àtàwọn kan tó wà nílẹ̀ Yorùbá, wọ́n tí wọ́n mọ́lé, but Ọlọ́run fẹ́ ra ìran Yorùbá padà. Wọ́n gbé interim government fún Ṣónẹ́kàn. From Ṣónẹ́kàn, ó dá ipò Ọbásanjọ́ débẹ̀, right? So àti Ọbásanjọ́ wà ń bẹ̀, to me, tí bàbá Ọbásanjọ́ tó bá wà trustworthy to the Yorubas, or tí ó bá ń ṣe pé wọ́n lọ síbẹ̀ fún benefit ti ara wọn àti the business wọn, I think what he's supposed to do, because wọ́n ṣe máa rí constitution tó fẹ́ fi rule nígbà tó ń débẹ̀, the constitution tó ń ṣe, wọ́n rí, wọ́n dẹ̀ rule for 8 years with that constitution. Now bàbá Ọbásanjọ́ tó wá come out again, wọ́n tó wá bẹ̀rẹ̀ ń sọ àtàmọ́. But to me, it's like pé ẹni tó kàn ń purọ́ fún yàn, ó ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ when you are ruling the country. So what did you supposed to do? You should find a solution to that problem that's going to happen 10 years after. You didn't find the solution. You now came out now and talking a lot of nonsense. To me, well, aside, one, there's nothing like one Nigeria from the onset. But not the BME. The multimary, a lot of things don't happen. But as somebody kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. And tí wọ́n bá dẹ̀ ń dàgbà sínú nǹkan,
one way or the other. Tẹ́ bá wo most of ọmọ Yorùbá. With my own experience today, most of ọmọ Yorùbá tí mo rí àti Igbo àti Hausa, Yorùbá máa wá sí abroad, Igbo máa wá sí abroad, Hausa máa wá sí abroad, gbogbo wa wá kàwé, àwọn kan wá kàwé, àwọn kan wá ṣiṣẹ́. But káwo dáadáa, anybody tó bá wà ní diaspora at the moment, àwọn mélòó ló ń padà sí ìlú Nàìjíríà? Yorùbá níbi ni máa kú sí ni. Wọ́n ń padà lọlé, kí ló fà? Because there is no opportunity for us. Ọmọ Igbo níbi ni máa kú sí ni. Pàdé mọ̀ pé ọmọ Igbo àjòkúta máa mú mi. Wọ́n ní different ways of finding money. Is either they do some dirty job. Mi sọ pé Yorùbá ò ṣe dirty job náà. But when it comes to determination in dirty acts, mo lè sọ pé ọmọ Igbo ṣe more than Yorùbá. Yorùbá náà ṣe o. People don't quote me wrong, but nǹkan tí mo fẹ́ fàyọ ni pé most Yoruba leaders, most Yoruba youth, whether old, young, ìtòṣì kéré tán ẹ̀ṣẹ̀ ń bí, tá bá wá sí abroad, we don't go back home because of what? Because there's no opportunity anymore. But ìran kan máa ń wà tó máa ń lọ sí padà sí Naija tí mo ti bá pàdé níbi tí mi ti ń ṣiṣẹ́ tí mo ń ní conversation pẹ̀lú wọn one way or the other. Almost every day ma pàdé ọmọ Hausa, ọmọ Igbo, ọmọ Yorùbá níbi tí mi ti ń ṣiṣẹ́, because I work in academic institution, and the academic institution, we have more than 70,000 people in that institution. Wow. And most of our Hausa tí mo ti pàdé wọn ever dúró lù yìí. Even some people you even tell me, okay, ẹ wo pito tó ń tà tó máa ń mú yẹn tán wọn Hausa máa ń tà yẹn. Nínú ọmọ Hausa kan sọ fún mi pé pito yìí bàbá ń wà náà tán export ẹ̀ ń pé seed yẹn àwọn lọ́wọ́ ń gbìn Kánò bóyá Kaduna ń pé they are exporting it to Germany, and this seed make a lot of money. Máa ń bèèrè lọ́wọ́ ẹ̀ pé tí wọ́n bá ṣe tán ní ibi ó wá ṣe postgraduate ẹ̀ ibo ṣé o máa dúró lóye o máa wáṣẹ́. Ó ní I don't know what you people are doing in this country, because Nigeria is better than here. There's a lot of opportunity. Mo bá fà ń pé there's no opportunity back home. Okay, wá ní kóun sọ fún mi pé kí n wo port bóyá wá yẹn. Iṣẹ́ kan dúró dùn lọ́wọ́ yìí bóun ṣe wá yẹn. Ọmọ Yorùbá kan dẹ̀ wà ńlẹ̀ tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri tí wọ́n lè fún iṣẹ́ yẹn. So the destiny is our hand, but at the same time, the leaders of Yoruba, they have to let us do the job, whether they like it or not. They will have their own impact. We have our own impact. Ẹ̀yin bàbá wa náà lè máa ń sọ kankan, igi gan ò lè dágbó ṣe. Tí igi gan ò bá lè dágbó ṣe, ṣé ẹnìkan lè dá ṣe ni? Ẹ wo bàbá Awólọ́wọ̀ ǹgbà tán wà ń bẹ̀. Bàbá Awólọ́wọ̀ sent a lot of people to abroad, to Brazil, tí bàbá Akíntóyè gan confirm ẹ̀. Nígbà tán ṣe First Republic. Kí ló lọ ṣe? They went there to learn some new technology, new knowledge, new things. They now come back home. Àwọn nǹkan tó fi develop settlement wa, agricultural settlement wa ní gbogbo 6 Yoruba or 7 Yoruba states ní. So now what our leaders are doing, they didn't give us the chance to even do anything. Even though some people are coming out to present a lot of things for them, but they refuse. I understand. So to me, ẹ̀yin bàbá yìí náà la máa bá sọ̀rọ̀, and ẹ̀yin tẹ́ ń listen sí wa, ẹ jọ̀ọ́ ẹ máa bá wọn tó kù náà sọ̀rọ̀, kàn fún àwọn youth yìí ní time, and don't blame to youth ń pé youth ń ṣe yahoo, youth ń ṣe báyìí. Tèmi gan bá rí yahoo máa ṣe, because tí ẹni sùúrù, okay, youth tó kàwé ó lò 6 years ní primary school, 6 years in secondary school, ó lọ university nílùú Nigeria. Gbà tó débẹ̀ ó yẹ kó ṣe 3 years course, he end up doing 9 years, 5 years, 6 years course. So tẹ́ bá wo age yẹn láti gbà tó ti bẹ̀rẹ̀ tí tó fi jáde àti máa ẹlòmíì máa ti wọ 30. So ẹni tó ti wọ 30 years old, ìjọ ló fẹ́ bẹ̀rẹ̀ ń pòun fẹ́ máa bímọ, ìjọ ló máa bẹ̀rẹ̀ ń pòun fẹ́ ríṣẹ́, ìlú tí ó tẹ̀ tó wá síṣẹ́, àtúwá ẹ̀ṣẹ̀ jáde tán
àìṣe máa hustle kó tó hustle ó ti ń wọ 45 ó ti ń wọ 50 ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ ilé ayé youth age ẹ̀ ó ti fi struggle but at the same time the youth are there to be blamed as well because àwọn ìlú kan wà tí government ò bá help tí àwọn leaders ò bá help you supposed to be unite they supposed to come together and support themselves to make things work. But the youth náà because of the omi tá ti mú ilẹ̀ Nàìjíríà ó ń cause many problems àwọn youth náà ó ti corrupt mind wọn okay orúbí ọmọ Fẹlá he will come online and support one Nigeria but at the same time a máa bú Yorùbá nation but ṣe bí kò tí ì kàn ní ọ́ ní màkànmákan lóye ń kànyàn tó bá tó stage kan àwọn tó ṣe ń ṣe one Nigeria lẹ́yìn tó bá kàn wọ́n jọ kan you will see they will come out ẹ má yẹ kí n gbà yín lásìkò jù ọ̀rọ̀ pọ̀ nù but gbogbo ìṣe sọ tán lẹ́yìn ẹ ṣe gan sir kí n lè fún wọn ẹlẹgbẹ́ mi tó kù náà lọ́rọ̀ sọ thank you sir. now kẹtó dánu dó sir youth tí ó lọ ṣe yahoo yẹn ṣe bóróko ń bẹ̀ tí ò lọ ṣoko kí ló dé tí ò lọ ṣoko. okay another thing again when it comes to farming kò sí youth tí ó lè ṣoko but ẹ bá wo modern day farmers nowadays, especially in abroad, and some people back home, they call something mechanized farming. Ẹ lè kó àdá ọkọ́ fún youth gbé kó woko lọ kó máa lọ ṣánko. Iṣẹ́ yẹn ò easy, kò ń ṣiṣẹ́ tó easy. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ èmo ló kó fúnra mi. I understand, but we can't put people there gbé kó máa fowó roko 100 hectares of land. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Because nígbà tí mi wà ní kékeré mo máa ń fowó roko náà ni. Mo ní bí one plot tí mo rán ro lẹ́gbẹ̀lé wa but mélòó nìyẹn máa bọ́ ìlú mélòó ló máa fi bọ́ rẹ̀ ló máa fi bọ́ family but if the leaders or the government can support the youth in mechanized farming ẹ̀rọ pyramid rice rádaràdà tó náà ṣe irú tó ń ṣe lógùn state ìgbà tí bàbá oníbùbá yìí wà ń bẹ̀ Amosun tó lọ kó pyramid kìíní jọ wọ́n fún ó ní there is a budget for the farmers kí ló ṣe wọ́n ra ọkọ́ àtàdá ọkọ̀ fún farmer wọ́n ra àwọn tractor kan wọ́n ti mọ́lé wọ́n kó ọkọ́ àtàdá fún farmer gbé kó máa lọ roko mélòó ni farmer fẹ́ fi ọkọ́ àtàdá ro kò make sense. wọ́n á ti ta gbogbo tractor yẹn jẹun báyìí. wọ́n máa ta tractor yẹn wọ́n á fi jẹun wọ́n máa blame àwọn farmer pé we support them wọ́n máa ṣó ẹ̀ lórí tv ń pọ́ support wọn wọ́n á kó ọkọ́ àtàdá fún wọn wọ́n á dúró sẹ́gbẹ̀ẹ́ tractor wọ́n á ya fọ́tò wọn because it's scam. okay ẹ̀ blame àwọn youth ń pọ́n ṣe yahoo gbogbo ìtàn wọn elders wọn ṣe tó jẹ́ politician they are doing fraud as well they are fraudsters they are 419 I understand so the corrupt mind from the elders to the down to the youth ni but tí elders bá ṣe wọ́n fọwọ́ ra wọn lórí but tí àwọn ọmọdé bá ṣe wọ́n mú wọn tí wọ́n mẹ́wọ̀n wọ́n ṣe wọ́n ṣàkàṣàkà so don't blame the youth àwọn àgbàgbà la máa kọ́kọ́ blame ká tó blame youth but the youth. What I'm saying is that we need to come together. We need to make things work for ourselves. Even though the agbagba doesn't help us. Ẹ̀wọ̀n nǹkan tó wíwí ń ṣe nísìn. Kò sí agbagba tó help wa. But I will still give kudos to Baba Aropo rẹ̀ tó ń kó wa jọ. Màá ní ẹ̀ ń ṣiṣẹ́ tí níbi tí Ọlọ́run rán yín. But tẹ́ bá wà wá youth one way or the other we are supporting ourselves to make things work. Àwọn kan wà tó ń gbé tí ó ń ṣàánú wa. Tó ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ lọ́fẹ̀ẹ́ ẹni náà ní time tiẹ̀ láti lọ síbi iṣẹ́ àtúndé láti fi iṣẹ́ kò tí ì ní sinmi àtúwá sọ online láti wá kọ́ wa ní a lot of different stuff like coding section like cyber security and a lot of things we have a lot of like SEO search engine optimization so a lot of things are going around within our section but at the same time the elders have to help when we talk to them let's listen let's dialogue within each other. Wọ́n ní ọmọdé gbọ́n àgbàgbọ́n láfi dá lè fẹ́. Tí a wọ́n ní òwe tí mo fẹ́ pa mo ti gbàgbé but wọ́n ní àfọwọ́wẹ́wọ́ lọ́wọ́ fi mọ́ tábàjọ kóra wa jọ nìkan máa fi work well. So I will still wait for now sir. Thank you very much sir. Thank you sir. God bless you. Ẹ ṣé ẹnìkan ṣe tún darapọ̀ mọ́ wa. Bàbá mi Ọ̀tẹ́gbẹ̀yẹ ẹ kú iṣẹ́. Ọ̀tẹ́gbẹ̀yẹ kọ́ okay sorry mo rò pé n tẹ́ sọ pé darapọ̀ mọ́ wa ní Ògèdèngbé.
mo dẹ̀ fẹ́ràn ọ̀tẹ́gbẹ̀yẹ sí iron lady kan wo phone number wọn mo send message sí wọn. Mo fẹ́ fi wákàtí ìdúpẹ́ again mi ò mórúkọ mọ̀mọ́ wa yẹn but wọ́n send the message. Mi ò wá mọ bóyá kí n pè wọ́n torí mi ì mọ question tán ń béèrè lọ́wọ́ mi mọ́ báyìí mi ì mọ question tán ń béèrè bóyá ẹ má bínú ẹ̀yin yẹn jẹ́ kí n pè wọ́n because mi ò mọ question tí ìyá yẹn ń béèrè lọ́wọ́ mi mọ́. Ẹ kí àwọn aráalé bàbá mi tó ṣẹ̀ wọlé gbogbo yín ni mò ń retí o gbogbo ẹ̀yin youth yín ni mò ń retí ẹ máa pera yín lábẹ́lẹ̀ torí mi ní fi yín lọ́rùn sílẹ̀ destiny yín wà lọ́wọ́ yín mi ní fi yín lọ́rùn sílẹ̀ àyàfi tẹ bá délẹ̀ lérí àyàfi bá jẹ́ pé olúwa kojú mi dé nìkan ni mo lè fi yín lọ́rùn lẹ̀. Mọ́mì wa mo wà lórí live program mo dẹ̀ ń sọ fún yín pé a ti rí $50 sí yín. mi rí acknowledge mi ò gbọ́ kí wọ́n sọ bí wọ́n ṣe ń sọ ti gbogbo wọn so kí n mọ̀ pé lóòótọ́ ni torí mi fẹ́ problem. Problem kẹ. mo dẹ̀ send the message sí ọmọọba ẹ send the real number fún mi kí n mọ̀ wípé tí ọmọọba yẹn kí n mọ̀ wípé lóòótọ́ ni nọ́mbà yẹn torí mò ń wò bóyá mistake ni nọ́mbà yẹn kí n make sure. Mọ́mì wa. mo ti sọ mo wà ní live pro gbogbo ayé ló ń gbọ́ mi báyìí gbogbo ayé pátápátá ló ń gbọ́ mi mo dẹ̀ ti announce $50 yìí ó ti tẹ́ ẹ̀ mẹ́rin báyìí èyí tí mo tún bá yín sọ̀rọ̀ ló máa dé. orúkọ tó wà nù ẹ̀. ṣe fẹ́ ká po orúkọ yín ni ẹ̀yin lẹ máa sọ orúkọ yín. ẹ send orúkọ yẹn sí ẹ. orúkọ wo ni kí n send sí yín. because nǹkan tó wà níbí báyìí kò gbé orúkọ jáde ó kàn sọ pé zelle wọ́n send $50 a dẹ̀ ti rí mo dẹ̀ sọ fún yín pé wọ́n á ti acknowledge yín pé owó yẹn ti wọlé mo tútù send text message sí yín pé $50 yín ti wọlé ó dẹ̀ wọlé text message tí mo dẹ̀ ṣé kí n send text message tán send sí mi kẹ́ ẹ fi mọ̀ ni. ok ẹ ṣe máa send ẹ sí yín. ok. ṣẹ́rí ẹ má jẹ́ ń lọ síbẹ̀ yẹn ẹ kí àwọn aráalé ẹ̀yin tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa ẹ kí àwọn aráalé Michael Ògèdèǹgbé kí àwọn aráalé. ẹ kú ètò sà ẹ dẹ̀ kú àárọ̀ níbi gbogbo fídíò tí ń gbọ́ mi orúkọ mi náà ni Michael. Ẹ ṣe gidi gan fún ètò náà ẹ ra sà. ẹ ṣeun thank you now ẹ jẹ́ kí n wá lọ sí ọ̀dọ̀ ẹ jẹ́ bóyá ká kọ́kọ́ ṣe mi dẹ̀ fẹ́ wà distracted because inspiration tí mò ń gbé bọ̀ yàtọ̀ sí nǹkan táwọn èèyàn ń sọ ẹ wò ó nísìnyí bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ bí mo ṣe débì ìyá kan ti test mi wọ́n ní àwọn fẹ́ contribute sí grassroots awareness wọ́n ní àkáǹtì tá ń fẹ́ mo send ẹ̀ sí wọn wọ́n ti send 5,000 naira sákàǹtì yẹn torí wọ́n mọ̀ pé a máa sọ mo ti sọ fún wa pé kò tí ì tó táyì tí máa sọ̀rọ̀ owó so mọ́mì wa yẹn bàbá kan ó ń wò mí báyìí 1 million naira ló send ní èní 1 million. so in tí àwa máa jẹ ọlọ́run ti ṣe anílálẹ̀ àgbo mọ́mùsùn kì í ṣe pé kò sóúnjẹ inú ti rán kò sí nǹkan tí ọlọ́run ṣe fẹ́yàn láyé tó ìkù tọ́lọ́run ò tí ì ṣe fún mi mi ò gbéraga mo kàn ráàánú gbà ni torí mi ò ń ṣe ẹni tó yẹ kọ́lọ́run ṣàánú ẹ̀ mo kàn ráàánú gbà ni bóyá torí kí irú ọjọ́ òní wọ̀nyí kí n bá lè jà fún ìran tó ń bọ̀ bóyá bẹ́ẹ̀ ni so tá a bá sọ fún yín pé kẹ́ ní sùúrù pé gbogbo ẹ̀ la máa
gbogbo ẹ̀ la máa sọ lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ fún yín ọmọ ọba send 600,000 sẹ́ni tó ń bá wa print ìwé nínú owó tó dọ̀dọ̀ ẹ̀ owó mi dẹ̀ ti dọ̀dọ̀ ẹ̀ òun ló wà ní kíá owó yẹn ọmọ ọba dẹ̀ ti sùn táìmù tèmi ń sìn mo wà ní 11:30 lóru ọmọ ọba báyìí á wà ní 2 a.m. mọ́ mi wá ṣé kí n máa fi fóònù jí ni kò possible ìyàwó ń yàwó now ní ọ̀dọ̀ tèmi I send 900,000 sí màá yẹn ní ṣe Saturday I send 700,000 sí ó dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń lọ ẹ fọkànbalẹ̀ ọ̀ ẹ bẹ́ẹ̀ máa rí dáṣe bí July 31st ló dé bí ṣe bẹ́ẹ̀ máa rí kò síbi tẹ̀sà ní tẹ̀tì nílé àṣẹ́sì ẹ̀ lágbàáyé àwọn yúùtù tí mo kó mára ẹ rò pé mo dédé kó wọn mára ni. igi súnmọ́gi lọ̀bọ fi ń yọ̀ àwọn yúùtù tèmi súnmọ́ lèmi fi ń ṣakọ technologically kò sí ń tán lè dá lára ẹ̀yin àgbàlagbà ẹ̀ lẹ̀ ń waste time ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kán ṣiṣẹ́ ẹ jẹ́ kán ṣiṣẹ́ this is 21st century kò sí tán lè fi technology dá lára it's a multi-billion sector lágbàáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. ẹ má jẹ́ ká wà distracted ẹ ṣe. ọlọ́run yóò ràn wá lọ́wọ́ kò dẹ̀ sẹ́ni tó máa sẹ́ǹdì kìíní sí ọpọ́n ìwà àbí lórí Yorùbá Kingdom TV wọ́n á sẹ́ǹdì rìsíìtì sí ímeèlì ẹ kò sí bó o dẹ̀ sẹ́ǹdì zẹ́ẹ̀ náà á láti ìwọ fún ara ẹ̀ so bó ti jẹ́ nìyẹn ṣe mo dúpẹ́ iná ò ní tán wọ́ gbogbo wa lágbára lọ́wọ́ Olódùmarè ìbànújẹ́ ayé kò ní kángun sí gbogbo wa now kí lorúkọ ẹ ní 80 Adétẹ́mi angry face tẹ́jú yìí kò yé mi sórí Facebook ṣé ẹ fẹ́ já wa ẹ fẹ́ máa já viewer sílẹ̀ ní àbí ẹ bá já tó bá ku èèyàn kan torí tí n bá ṣe program tán thousands of people ló máa padà wò kò kàn mí wò bá ìjáun wé ṣe ọkàn mi ní bú ẹ torí kò yé ẹni now Mr. Temi ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́ láti ìgbà tí ẹ ti ń darapọ̀ mọ́ mi tá a ti kó yín jọ ọmọlógún mo kí ẹ ò bá ẹ wo ṣe mo rí ẹ o láti ìgbà tá a ti kó yín jọ tẹ̀tì ṣe rántí wípé mọ́mí wa kan báyìí nínú àwọn women of purpose àwọn ló wá sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́dẹ̀ ti sọ pé kí ìyàwó yín kó darapọ̀ mọ́ wọn inú mi dẹ̀ dùn ẹ̀bùn tọ́lọ́run fún yín ẹ̀dẹ̀ bẹ̀ sí lò láti gbà yẹn ẹ̀dẹ̀ ìjà ọmọ Yorùbá ń tàn mọ́ mo rò pé àwọn èèyàn yìí lè jẹ́rìí sí ǹjẹ́ ẹ lè sọ nǹkan méjì mẹ́ta láti gbà tẹ́ ti darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ tá a kó jọ tó ti affect life fún àwọn èèyàn tí ò nírètí ǹjẹ́ ẹ lè mú àpẹẹrẹ kọ̀ọ̀kan jáde nǹkan tẹ́ ti ṣe bẹ́ẹ̀ ẹ lè má fẹ́ sọ gbogbo ẹ̀ tán bọ̀ tí nǹkan tẹ́ ti ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti kẹ́ ẹ mẹ́nu bà kékeré tó kù ẹ lè má fọ gbogbo ẹ̀ tẹ́ ẹ fẹ́ ṣe tó jẹ́ pé àwọn bàbá wọn lè jókòó ká máa wò yín pé ẹ wá wàrà táwọn ọmọ yìí dá Olódùmarè báwọn náà ṣe ń ṣe ẹ ṣe. ẹ ṣé gan sa dádì wa mo really appreciate in fact mi kàn mọ bí mo ṣe fẹ́ mi fẹ́ fi gbogbo ẹnu sọ jùjùjùjù níbẹ̀ tí èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan mo lè sọ wípé láti ìgbà tèmi ti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ yìí there is something they call dream come true. Ṣẹ́rí nígbà tí mo parí tí mo wà certified ní earlier this year, so many organizations ló approach me from different countries
But each time tí n bá sùn, tí n bá jí, èmi ò ń lọ church, mi ò ń ṣe àfáà, mi ò ń ṣe Muslim, mi ò ń ṣe kankan o. But máa ń pray sọ́lọ́run, máa ń gbàdúrà sọ́lọ́run. So máa ń lára pé màá rí pé mo wà ní within the group of people like 5, 6, 7 group that don't discuss nípa Haiti. Náà pé how come tí iṣẹ́ nǹkan báyìí. Mo wá rí pé but àwọn tí mo dẹ̀ ń bá ṣiṣẹ́ temporarily they were Indians ni wọ́n, but mi wà fulfill. Òun ló jẹ́ kí n really sọ wípé dream comes true. Ẹ mọ̀ tẹ́ ẹ̀ bá ní dream comes true. I have never ever regretted. In fact, I give glory to God every blessed day pé mo wo program ní ọjọ́ yẹn go. Because naturally, tí n bá ti kàwé tán báyẹn, mi ò ń dúró program máa lọ sùn níbẹ̀. Tọ́jọ́ ẹ̀mí mi kan mọ́ nǹkan tó ṣe mí tí mo ṣe ń wá. I have never regretted because gbogbo nǹkan tí mo rí lójú tí mo ti lálàá rí, mi ò believe nínú àlá, but tó bá ti ń ṣe màá rántí mo lálàá rí nǹkan báyìí. Torí ẹ̀ mo yìí sọ pé dream comes true. Now I believe strongly that everything is not all about money. It's all about fulfillment. What I am doing right now with my colleagues, I am being fulfilled. Inú mi dẹ̀ máa ń dùn by the time tá a impact knowledge to our colleague wa, the way they feel, and I was kind of happy that I'm opportune and to use the knowledge that God gave me. When I told my coach, I call him coach, he is my lecturer, my senior colleague, ní school tí mo ti parí, ní EC Council. He's an Indian and very well recognized in India. So when I told him that I would like to use since you are working for Indian government, you are protecting them, why can't I do the same for Yoruba Nation? He asked me, who is Yoruba Nation? I said, it's a country. Then I told him that it's a country that is coming out from Nigeria. Nigeria. Yes. That I would like to use it for that. Only, but you don't need money. I said, I don't know, but I know when the right time comes, money will come. And I said, that's a good thing that he gave me his blessing, and he told me whenever I need him or I need his help, I should let him know that he is always there to help. I said, thank you. So when I joined, then if I join me, if I share anything, I just don't know. All I want is, I was thinking working for Nigeria then, but just later, I joined. We realize the main purpose why God brought me to this field, that is for a purpose, and this should be an encouragement for people. Whether you are making money anywhere you are, it doesn't mean you are fulfilled. Fulfillment comes from enjoying what you are doing. Because I enjoy what I am doing, not because of money, not because of anything. I love it, I'm enjoying, and I'm being fulfilled. To God be the glory. And by the grace of God Almighty, Amashela Shiori. Kidani dream wa. We want to be the best. If not the best, but one of the best IT organization, not in Yoruba land, but in Africa, by God's grace. And which I am very, very sure Pẹ̀lú Bashibere, Badeshim Baloy, I am very sure, even if not in the world right now, because of the blueprint that we have on standby now. So,
ìwọ tó bá wà ń bẹ̀ tó ṣì ń gbọ́ wa, and you are an IT professional and you think you are making money, but you are not being fulfilled, well, it is left to you. You know where your fulfillment comes from. Please follow it. I enjoy my job right now and I am being fulfilled, and I just thank God that God counts me worthy to be among the people that will be working, especially for Yoruba Nation. Thank you very much, sir, and thanks to you, Baba Aropo. ẹ ṣé ẹ ṣé lágbára lọ́wọ́ Ọlọ́run àti torí mo mọ̀ ẹ ti ń pọ̀ báyìí, èṣù ò ní wọ àárín yín, sátánì ní wọ àárín yín, ẹ̀ẹ́dẹ̀ ní fọmọ yín di, ẹ̀yin lẹ lè ṣe ẹ wá ṣera yín lọ́kan, ẹ máa jà o, kò sí kẹ́ ẹ má jà, ẹ̀dẹ̀ máa tẹra yín mọ́lẹ̀, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ fi ṣe bí tọmọ ìyá tó bá ti jáde nínú yàrá wọn bára wọn sòótọ́ ọ̀rọ̀, ìtẹ̀síwájú á wá tẹ̀lé. Ẹ jẹ́ kí n kọjá lọ sí ọ̀dọ̀ bọ́dà wa kan tó kù. Ìgbà tẹ́yìn darapọ̀ mọ́ wọn, ẹni tí mò ń bá sọ̀rọ̀ báyìí Mr. Michael Ògèdèngbé agbógungbòrò abìkankan lójú ogun, àwọn ni mò ń bá sọ̀rọ̀. Nígbà tẹ́ darapọ̀ mọ́ wọn, ó tó gbà wo tẹ́ darapọ̀ mọ́ wọn báyìí. Ẹ ṣé gan-an olóòtú wa. Kò tí ì pẹ́ náà tí n tó darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, let's say by bí oṣù márùn-ún sí àbí oṣù márùn-ún ni mo darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Láti ìgbà tí mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, mo regret rárá pé mo darapọ̀ mọ́, because inú mi ń dùn gidi ni, because mo ń gain more experience, mo ń gain ìmọ̀ sí nínú ẹgbẹ́. Anytime tá bá ti ṣe ẹgbẹ́, tá bá ti ṣe meeting, tá bá ti ní nǹkan kan ṣe, or tá bá ní assignment tó fún wa ní okay, ìwọ lọ ṣe kíní wa, ìwọ lọ ṣe kíní wa, I'm gaining something new. So inú mi rẹ̀ dùn gidi gan. Bí ẹgbẹ́ náà ṣe ń lọ, nǹkan tó máa jẹ́ ògo, tó máa jẹ́ nínú àwọn nǹkan tó yẹ kó lágbára nínú ògo Áfíríkà ni. Kì í ṣe nínú Yorùbá nìkan báyìí, ẹ ti tún mú fíṣàn yín, ó ṣe nínú Yorùbá nìkan, ẹ ti tún fẹ́ fíṣàn yín. Bẹ́ẹ̀ni. Kábíyèsí Olódùmarè. ìyẹn tún lágbára. Ẹ jọ̀ọ́, ó ṣe rí nìyẹn sà. Ta ni olórí yín ní, ta ló lórí láàrin yín, ta lọ̀gá, ta ni king ń bẹ̀? A máa sọ pé gbogbo wa lọ̀gá, because a múra wa bí everybody múra wa bí ọmọ tìyá ni. A dẹ̀ ṣì ní ẹni tó ń darí wa, àná ẹni tó ń darí wa tẹ́ pé ó máa fún wa ní instruction pé ìkọ́ báyìí ló yẹ kẹ́ ṣe, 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 báyìí la máa ṣe ṣe. Gbogbo àwọn náà máa di àpapọ̀ ni o, because pé ìjùmọ̀ ṣe kinní kan ló ń jẹ́ tí kinní kan ṣe tó ń jẹ́ kó dáa. Gbogbo àwọn máa di àwa, ok, báyìí ní ká ṣe ṣe, báyìí ní ká ṣe ṣe, báyìí ní ká ṣe ṣe. A dẹ̀ dúpẹ́ lẹ́ni tó ń darí group náà tó jẹ́ Mr. Abe, ó ń gbìyànjú gidi gan. Ọlọ́run á dẹ̀ máa fún ọ ní agbára láti máa ṣe ju bá ṣe rò lọ. Àmín, àmín, kábíyèsí Olódùmarè. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé mọ̀ pé kọ́mọ̀dé abẹ́ pé mò ń béèrè lọ́wọ́ àwọn tó ti bá mi ṣe program tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ rí question tí mo béèrè nsìn. Yes sir. Ǹjẹ́ ṣé ẹ wà nínú meeting tí ẹ ṣe ní ọ̀sán àná àbírọ̀lẹ́ àná, mi ìmọ̀ àgbà tó jẹ́ lọ́dọ̀ yín? Ṣé ẹ wà nínú meeting yẹn tí mo fi pẹ́ wá?
Mo ń gbọ́ yín sà. ṣé ẹ wà nù mítìn yẹn tí mo fi pẹ́ wá yẹn. Bẹ́ẹ̀ ni sà, mo wà ń bẹ̀ sà. ǹjẹ́ mo sọ nínú ǹjẹ́ ẹ gbọ́ pé mo máa gbé yín wá sórí program lénìí. No àtọ̀ sọ rárá. ǹjẹ́ kò wá ṣe yín kàyéfì pé irú ọkùnrin burúkú wo lélẹ́yìí tó wá gbé wa wá sí tó fagídí máa wọ̀ wá bọ̀. No, nígbà tèmi náà rí invitation yẹn mo wà surprise pé meeting wo ló tún wà ní àárọ̀ báyìí because èmi gan lọ bí iṣẹ́ ní báyìí mo wà ń lo mọ́tò ibi iṣẹ́ mo lọ báyìí mo kàn wà surprise pé invitation ló tún wà sí meeting tún wà láàárọ̀ yìí because mo kàn pé mo ní láti join. ẹ ṣe bí mo ṣe máa ń ṣe nìyẹn ẹ má fi ṣèbínú. No rárá sá. mo máa ń wò ó pé tí Yorùbá nation bá dé lónìí ìjẹ́ àwọn ọmọ wọn rẹ́dì fún bí mo ṣe máa ń ronú nìyẹn. ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ mo rí pé ẹnìkan tún wọlé ẹ káwọn aráalé kí n béèrè question lọ́wọ́ wọn náà. ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa ẹ̀yin màmá wa àti bàbá wa ẹ̀yin mọ́mì mi àti dáàdì mi ẹ̀yin tí gbogbo yín tẹ́ jù mí lọ tó jẹ́ mi mo kéré jù ẹ káàbọ̀ ètò yìí la pè ní destiny wa ọwọ́ wa ló wà àwọn destiny ọjọ́ ọ̀la Yorùbá ọwọ́ àwọn ọ̀dọ́ ọwọ́ àwọn ọmọ wa ló wà kò sí lọ́wọ́ bàbá alànà béèyàn bá fi destiny ẹ̀ ọmọ ẹ̀ béèyàn bá fi destiny ọmọ ẹ̀ tó bá fi lé ọwọ́ àwọn arúgbó a jẹ́ pé ẹni yẹn fẹ́ bá yí ara ẹ̀ jẹ́. àwa ń sọ fún àwọn ọ̀dọ́ wọ̀nyí wípé the best way is the hard way kò ń ṣe báyìí táwọn bàbá táwọn bá ṣe dáadáa kán fúnra wọn jòkó dáadáa kán náà wọn ló rọ báwọn ṣe fẹ́ ṣe tiwọn nìyí. ẹ kí àwọn aráalé ìyá wa tó mo rí pé ẹnìkan ti wọlé ẹ kí àwọn aráalé. ẹ káàárọ̀ gbogbo lé mo lérò pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kálẹ́ orúkọ tèmi ni Adékẹ́mi Adétóyè. mo dúpẹ́ pé mo ní àǹfààní láti join yín láàárọ̀ yìí even though ọ̀gá mi ti pè mí tẹ́lẹ̀ bọ́ mo sọ fún pé ẹ ṣàrà jẹ́ kí n jókòó sí backyard tí mo máa ń jókòó sí ìpín máa ṣọ́ yín kí n dẹ̀ máa fàdúrà ràn yín lọ́wọ́ àdúrà wa dẹ̀ gbà. ẹ ṣé ìyá mi ǹjẹ́ ẹ wà ní meeting tí mo pẹ́ late comer tí mo jẹ́ late comer tí ẹ ṣe nìkan bíi alẹ́ àná lọ́dọ̀ yín àbí nǹkan ṣé wà ń bẹ̀. mo wà mẹ́sà. mo rí pé àwọn tẹ́ ẹ pè nínú meeting yẹn nítorí pé ẹjọ́ obìnrin ni mo ṣe béèrè wọn ò wá inú yín ò dùn ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ẹ máa gbọ́ question mi yìí o lẹ́yìn ọ̀rẹ́yìn bàbá Akíntóyè sọ̀rọ̀ kan nígbà tó tán pé tó bá yín sọ̀rọ̀ ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin la ṣe kíni kan ẹ̀yin la ṣe kíni kan ǹjẹ́ ẹ lè sọ nǹkan tí bàbá Akíntóyè sọ káwọn èèyàn gbọ́. bàbá sọ pé kò sí nǹkan táwọn lè ṣe lẹ́yìn àwọn youth pé youth ni ògo adúláwọ̀ gbogbo wàhálà tá eré táwọn sá kiri wọn kì í ṣe torí ìtara wọn bọ̀ torí àwọn youth torí ọjọ́ ọ̀la àwọn youth wa ó lè dá náà ni and gbogbo iṣẹ́ àwọn náà ló máa ṣe so it's nothing tí wọ́n láwọn ò tètè rí ìwé tán fi pè wọ́n ni pé àwọn ò bá join wa ṣùgbọ́n ká má bínú pé but anything tá a bá ń ṣe o pé àwọn lọ́wọ́ àwọn lẹ́sẹ̀ àwọn ní gbogbo ara làwọn fi wọ́n bẹ́ẹ̀. ẹ ṣe kí ni achievement mélòó lẹ́rù wípé ẹ̀yin youth tẹ́tẹ́ lè sọ pé achievement báyìí lẹ ti achieve ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin. achievement wa lóhùn ká ó pọ̀ bí rẹ́rẹ̀. achievement wa lóhùn ká èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi wà interested in IT ṣùgbọ́n látìgbà tí mo ti join wọn ẹgbẹ́ lọ́wọ́ ọ̀gá mi mo ń fún wọn lọ́rùn ní in fact mo join IT class mo join Yoruba class gan torí kí n lè ṣe translation. Wow. mo dẹ̀ ti wà ní level 300 ní ìta àbáwí. Are you serious? Serious. Wow. ìjọ máa gbé lórí mi lágbára Jésù ó dẹ̀ máa ṣojú gbogbo àgbò níṣẹ́ yẹn nìkan kan lágbára Jésù. mo tiẹ̀ gbọ́ pé
ẹ ti bẹ̀rẹ̀ coding class pé wọ́n ti ń kọ́ coding ǹjẹ́ ẹ gbọ́ ń pa ẹ̀ ń bẹ̀? Mo wà ń bẹ̀ sà. Ẹ dá kékeré o. Yẹn tún lé o. Ẹ gbọ́ Ìjẹ̀bú ni mí tí mo Abbey. wá fẹ́ Oǹdó, ọpọlọ mi wá papọ̀. Ó bẹ́ẹ̀ ni tó dẹ̀ ni Mr. Abbey. Ìjẹ̀bú. Ẹ jọ sà, kí ni àmọ̀ràn yín fún àwọn bàbá àwọn ìyá? Torí tí n bá ní kí n máa ka achievement á dàbẹ̀ pé mò ń gbé yín ga ni. Mo ti rẹ́wọ̀n tẹ́ ti kó laptop fún. Inú ẹ̀ ní rédíò tẹ́ ẹ ṣe rédíò 24/7 ló ń ṣiṣẹ́. Bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí lára nínú wọn ó ń ṣiṣẹ́ lórí rédíò yẹn lọ́wọ́lọ́wọ́. Kí ni àmọ̀ràn yín àti ní pé táwọn ọmọ bá darapọ̀ ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí Mr. Abbey? Gbogbo yín lẹni question yìí o, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lé lẹ́yọ kọ̀ọ̀kan tí Mr. Abbey bá sọ̀rọ̀ tán. Lọ́wọ́lọ́wọ́ báyìí ibi tẹ́ ẹ ti lè ní manpower because ẹ nílò manpower, but ibi tẹ́ ẹ ti lè ní manpower kò sí iná, kò sómi, kò sí hospital, kò sọ́nà, kò sóúnjẹ, kò sí ààbò, kò sí nǹkan kan. Manpower tẹ́ ẹ nílò, wọ́n nílò àwọn nǹkan kéékèèké kan, amúnísì kéékèèké kan. Ǹjẹ́ kí ni àmọ̀ràn yín fún àwọn aráalé, àwọn ìyá, àwọn ọmọ tó wà nílé tó jẹ́ pé bíbí Nàìjíríà náà ń ṣe tán ti fẹ́ sọ̀rọ̀ àwọn ìdàkudà? Kí ni passion, kí lẹ rò pé tán, kí lẹ fẹ́, kí ni vision ẹ̀yin Òwìwí, kí ni vision ẹ̀yin YGY? Ṣé ọmọ ẹ pé téèyàn bá jìyà ọ̀pọ̀ títí èèyàn jìyà ọdún kan? Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ẹ wo mọ́mì mi tó ń sọ̀rọ̀ ní ìsìn tó sọ pé wọn alágbára wọn ò gbà wọ́n dẹ̀ join, àwọn dẹ̀ ti bẹ̀ sí rí àwọn achievement. So kí wàá làmọ̀ràn yín? The question mi bá yé yín, tí ò bá yé yín ẹ béèrè. Alright, ẹ ṣé gan dájú wa, mo dẹ̀ kí àwọn ẹlẹgbẹ́ mi tó wà ní ibi náà, and one way or the other everybody is gaining something somewhere somehow. Bí mi ṣe wà yìí, ẹ mọ̀ pé ọgbọ́n ò pin síbì kan, bí sista wa Adékẹ́mi ṣe sọ̀rọ̀, I'm gaining something from her, wo brother Temi, and gaining something from him as well, and brother Ogedengbe náà. Lórí ọ̀kan tí brother Ogedengbe sọ pé fún wa lá assignment, irú assignment tèmi mi ò tí ì ṣe because iṣẹ́ yẹn ti pọ̀ jù. So bí mo yẹn sọ̀rọ̀ yìí gan kò yẹ kí n wá sórí ìkànnì yẹn lẹ́yìn, bí mo yẹn jí láàárọ̀ yìí tí mo rí mo rò pé bàbá àròpọ̀ tún ti dé o, sọ pé a máa wá sí show yín o, but we just have to be here whether we like it or not. Ó dàbí kán fìyàn ṣológun ni, kí wọ́n á ná ogún dèlù kó ní òṣì ń sùn, ó ti rẹ̀, ó rẹ̀ kẹ̀, ibẹ̀ yẹn ló máa pẹ́ ní ẹ mọ̀. So wọ́n tó bá dẹ̀ ti gbé iṣẹ́ ìlú dání, you wanna share knowledge with people, you don't need to relent. O ní láti wà tired. God is our strength, and in terms of what we need manpower, like you said, and the manpower we need we need more developers to join us. But more developers wà nílẹ̀ adúláwọ̀, everybody needs money, and the more we are together, we can make that money if you want. Money is not the problem, and there's a lot of different avenues we can make money, and everything is in our blueprint as well. And ó tẹ̀ ní proposal kan tá à ń kọ lọ́wọ́ at the moment, tí àwọn ẹlẹgbẹ́ mi bá allow mi láti sọ a bit of it ń bí ilé ni, pé a fẹ́ send ẹ̀ sí àwọn èèyàn kiri. So like I was saying, we need more manpower, both on ground and both on offline, online and offline. And again, tí ẹ bá wò, àwọn bàbá wa kan wá bá wa ń time gbà kan. I just always think about that idea. It was talking about something, tó bá ó tẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó sọ end of the day kò ń ṣe gbogbo ẹ̀ la accept, but mo jókòó, mo rò ó lọ síwájú, mo rò ó lọ sẹ́yìn. The man was talking about 1 million youth. Mo wá jókòó pé okay,
within Yoruba land, okay, let's say Yoruba, let's assume, okay, we have 50 million in Yoruba land. Out of that 50 million, Kosini Amari 30 million youth. Out of that 30 million youth, if we can get 1 million youth, the job is already done. And why do we need 1 million youth? Tell Baba will support wa. With 1 million youth, they can do a lot. Even if it's 100,000 youth, they can do a lot. So that's why I said we need that manpower. Manpower related to our grassroots awareness as well, because what we are planning to do later on is to have, even if it's 2 people in each local government within Ile Yoruba. Okay, our sister wa tó ń ṣiṣẹ́ lọ́wọ́ nísìnyí lórí radio station. She can't do it alone. She's overwhelmed with the workload. So she need manpower to help her out as well. Brother Timmy, no, they need more people around his own specification. Brother Michael, Sister Adekemi, no, all of us need more people to join us so that they can give that knowledge, understand it on because Agbajowo Lavin Soya, group of people that come together with different ideas. Continue coffee work ni. Which is on British, but of LOC Iraq war. One person didn't do it. The parliament seat, they debate on it, they vote, and the majority carry the vote. So they won't blame more later on. But one way or the other, the British benefit something back from it. So that everybody rishi artifact goods tó wà ń bẹ̀ àwọn náà kó wá lò wọ́n fi ń bọ̀ àwọn oníṣẹ́ yẹn. So nǹkan táwa need ní manpower from our youth back home, both on ground and online, so that whenever we need people to go somewhere within the jurisdiction that we can control, they will be able to work something out fast. Like our farm industry now, we have the land there, but there's no manpower to do it. I understand. If the manpower comes in, the capital will comes in. I understand. So, Maashi Droba Inosa. Thank you very much, sir. Ẹ ṣé gan. Ẹ ṣé mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ láti kó àwọn èèyàn jọ. Bàbá mi Bámigbọ́lá Adéyínká, ẹni báwo lẹ ṣe lè máa gbọ́ rédíò yẹn? Ẹ jẹ́ kí n fi tọ́ yín lẹ́nu wò. Tẹ́ bá lọ sórí Play Store, Google Play Store, tẹ́ bá lọ sórí iOS, Apple Store, tẹ́ bá ti search fún Dudu Spray, DUDUSPREE, Dudu Spray. Ẹ jẹ́ kí n fi rédíò yẹn, ẹ jẹ́ kí n fi tọ́ yín lẹ́nu wò kẹ́ ẹ máa gbọ́. Wọ́n wà ní studio ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ lè request orin bẹ́ẹ̀ 24/7 ni ẹ lè chat àwọn èèyàn bẹ́ẹ̀ lè then ẹ gbọ́ nǹkan tí bàbá wa yẹn sọ. Téèyàn bá ní ẹ̀bùn tí kò bá ti lò òkú ààyè ọmọ ni. Àwọn wọ̀nyí wọ́n ń lẹ́bùn, kò sẹ́ni tó sponsor wọn ní school, kò sẹ́ni tó rán wọn school. Ìpọ́nrípọ́n gbá bàbá àròpọ̀ rẹ̀ ò mọ bí wọ́n ṣe débi tán ṣe ní lọ́lẹ̀ yìí. Bàbá àròpọ̀ rẹ̀ kàn gbẹ́nu rúnrún ẹ̀ jáde tó ní ẹ̀yin ọ̀dọ́ ẹ máa bọ̀ ẹ kóra yín jọ. Bàbá àròpọ̀ rẹ̀ Ọlọ́run kàn gbẹ́nu ẹ̀rún sọ̀rọ̀. Bàbá àròpọ̀ rẹ̀ ò ní kankan ṣe pẹ̀lú ibẹ̀. Àwọn ló òun ló jẹ́ kí n béèrè lọ́wọ́ bàbá yẹn lẹ́ẹ̀kan pé ta lọ̀gá wọn, ta ló ń darí wọn. Wọ́n sọ pé torí ẹlòmíì bẹ́ẹ̀ á sọ pé ẹgbẹ́ bàbá Akíntóyè ni, ẹgbẹ́ ìlànà ni, ẹgbẹ́ onítìrí ni. What kind of rubbish is that? À ń sọ̀rọ̀ ọmọ Yorùbá, ìwọ ń sọ̀rọ̀ ẹgbẹ́. Ó yá méjì ni, ó tọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀. Sẹ́rí nǹkan tá ìjogún wa tá a mọ̀ ni kọ́sọ̀ wa tá a jẹ́ yẹn ilẹ̀ wa yẹn, òun ló dẹ̀ wọ̀ wọ́n lójú. Ẹgbẹ́ mo ṣe béèrè question pé ta ló ń darí wọn? Àtàǹgọ̀ gbogbo wọn lọ̀gá, gbogbo wọn lọ́mọṣẹ́. So wọ́n wá nídà wọn tó ti ná wọn ẹ̀bùn wọ̀nyí kọ́ lè máa kọ́ àwọn
dúdú spree SP ẹ ló bàbá rò pọ̀ rí kẹ́ tó lọ jìnnà. REE ẹnìkan ń béèrè ní Paul Ọládùjọyè ó ń béèrè pé dúdú spree ẹ lọ bàbá rò sórí pọ̀ rí kẹ́ Android tó lọ lọ́wọ́ jìnnà. ọ̀sẹ̀ mo gbọ́ yín mọ̀. Àwọn dájú wa tó béèrè question yẹn pé kìnnì tán bá ní ọpọ́n ìwà wọ́n Bẹ́ẹ̀ni. lè rí tán bá ṣí ọpọ́n ìwà wọn wọ́n á rí rédíò ní sáà ní third column tán bá ti tẹ rédíò wọ́n á fọ̀ tí wọ́n bá rí dúdú spree download tán bá lọ sórí ọpọ́n ìwà rédíò section wà lórí ọpọ́n ìwà tí wọ́n lè máa gbọ́ mbẹ̀. ẹ ṣeun ṣe gbọ́ bẹ́ẹ̀ ó wà lórí ọpọ́n ìwà náà bẹ́ẹ̀ ni mo kàn fẹ́ kán mọ̀ pé dúdú spree náà wà lórí kìnìún ni ẹ jọ ẹ bá mi like mo need like kọ̀ọ̀kan mo fẹ́ kó break algorithm kí ló dé tó gan pa bí ìgbà tá a bá sọ pé ṣòkòtò àwọn bàbá àgbà ìkẹ́ ẹ jẹ́ kó já scale lóòótọ́ time tá a máa ń ṣe program àwọn èèyàn ń lọ bí wọ́n ṣe jí ni mo máa ń ṣe bẹ́ẹ̀ torí pé àwọn èèyàn tó báyìí wọ́n máa ń padà wò inú mi dẹ̀ máa ń dùn ní báyìí mi ò ní pẹ́ fi yín sílẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn wà níbi iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe ń jí. máa lọ sí ìbéèrè yìí ẹ má dẹ̀ bínú then ẹ máa wá fi ṣe ọ̀rọ̀ kọ̀ọ̀kan kẹ́ ẹ fi àmọ̀ràn tẹ́ ẹ bá ní fún àwọn tó ń jìjàǹgbara Yorùbá nation gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ìbéèrè tí màá béèrè lọ́wọ́ yín ni wípé ẹnì kọ̀ọ̀kan nú yín ni kẹ́ ẹ sọ kí n jẹ́ kẹ́ ẹ máa lọ máa wá sọ̀rọ̀ owó tá a ti rí gbà máa open strike fáwọn èèyàn máa dẹ̀ sọ nípa awareness campaign. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ẹ̀yin ọ̀dọ́ ṣé tí ẹ̀yin ṣe torí ẹ̀yin súnmọ́ aráàlú dáadáa ẹ̀ dàbí àwa ẹ wà lórí platform oríṣiríṣi ẹ máa ń kàwé ẹ máa ń ṣe ẹ máa mọ̀ ṣé tí bàbá Akíntóyè bá announce wípé kí ọmọ Yorùbá kó jókòó sílé ní ọjọ́ Monday tó ń bọ̀ báwo ló ṣe máa wà effective tó àbí olóyè Ìgbòho kó sọ báwọn èèyàn ṣe fẹ́ràn ẹ̀ tó dẹ̀ lẹ́yìn tẹ́ bá dáhùn ẹnikẹ́ni tó bá kọ́kọ́ sọ̀rọ̀ ẹni ló kọ́kọ́ sọ̀rọ̀ kí ni àmọ̀ràn yín fún àwọn tó wà nídìí Yorùbá nation àti kí lẹ̀yin ní láti mú wá sí on board ẹ lè advice wa kẹ̀dẹ̀ pé àwọn èèyàn kan wá join báwo náà fẹ́ darapọ̀ mọ́ yín ẹ pè láàrin ara yín ó yá. ẹ lọ́wọ́ bá ọ̀pọ̀ rẹ̀ ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ kí n lè máa fi nǹkan tí mi máa sọ ni pé kò sí nǹkan tó burú tí bàbá bá jáde nísìnyí ṣùgbọ́n one thing we have to bear in mind is the security of the people tí a bá make sure pé security wa ti wà well manned ẹ jọ torí Ọlọ́run ká má fẹ̀mí wa wéwu kò sí wọn tó bá ní ká jókòó sílé to help our mission bọ̀ ṣe mo báwọn ọmọ Yorùbá ṣe rí Ọlọ́run á jẹ́ ká máa gbọ́ràn síra wa lẹ́nu ọwọ́ kan ọ̀dẹ̀ lè gbẹ́rù dòrí so there is nothing bad tó bá ní ká jókòó sílé but ó ṣe wá láàánú pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò ní dá wa lóhùn. ẹ ṣeun ó yá ẹ gbọ́ kí wàá ní àmọ̀ràn yín fún gbogbo àwa tá a wà nídìí ìjàǹgbara yìí gẹ́gẹ́ bí ọ̀dọ́. ẹ ṣé gan sa dájú wa nǹkan tí èmi fẹ́ sọ ni wípé ṣe rí ìjàǹgbara yìí kò ń ṣe ìjàǹgbara group ẹgbẹ́ àbí ẹnìkan àbí èmi àbí ìjàǹgbara orílẹ̀-èdè kan ṣoṣo ni a dẹ̀ gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo nǹkan tí à ń fight fún kò ju nǹkan méjì ju orílẹ̀-èdè wa lọ. This agitation is really is far bigger than everyone. We should have it at the back of our mind that is beyond group thing. Ẹ má jẹ́ ká sọ pé àwa la mọ̀ ṣe àwa la àwọn tá à ń bá jà yìí they call them elephants. Ẹni tó bá mú ọwọ́ kó mú ọwọ́ kó máa gé ọwọ́ lọ ẹni tó bá mẹ́sẹ̀ kó máa gẹsẹ̀ ká ṣáà ti gbé elephant wálẹ̀ ní tiwa. bẹ́ẹ̀ni. So
that is just the little knowledge tèmi lè sọ tí mo dẹ̀ lè advice fún àwọn gbogbo àwa tá à ń ṣe ìjàngbara ẹ̀ wípé àwọn tá à ń bá fà tá à ń bá pọ̀ they are like an elephant gbogbo ọ̀nà tẹ́nibọ̀dì bá mọ ẹni tó bá mọ bó ṣe lè dá nǹkan sí ojú elephant dá nǹkan sí ìwọ tó bá mọ bó ṣe lè gé ìrù ẹ̀ káṣá ti gbé elephant wálé ká ti pa ní tiwa ẹ ṣé gan sá. ẹ ṣeun ok ó yá ẹni tó tẹ̀lé. All right. Ẹ ṣé gan bàbá Aropo rẹ̀. Nípa ti question tí wọn ẹlẹgbẹ́ mi answer. Ẹ ń béèrè question kan pé tí bàbá Akintoye or Igboho tán bá announce lẹ́yìn. Well, to me, some people will accept it and some people won't. But báwo la ṣe lè ní collective and collective information in one location, in one place, that everybody can listen to one voice at the same time. So to listen to one voice at the same time is to provide what the people need. What are the people need? Ẹ wo bí àwọn ọmọ Igbo ṣe ń ṣe tiwọn nísìn. Àmọ́ pé it's too bloody anyway and Yoruba doesn't like that. But at the same time, we need one voice. Kò dẹ̀ sí bí wọ́n ní àwọn àtẹnu náà máa ń jà, kò sí bọ́n yẹn fẹ́ jà tó, one way or the other. They will have or they will listen to each other in one corner. Kò sí bó yẹn fẹ́ jẹ́. Tí ẹ bá jó oúnjẹ sẹ́nu nísìn, tí àwọn ṣe ń pọn láńpẹ́ ó dùn, ọ̀nà fún náà máa fà á pé ọmọ dìde gbé mi, tètè sọ àlọ́ ẹgẹ́ mi náà jẹ tèmi bẹ́ẹ̀. But one way or the other, ọ̀nà fún yẹn náà, àwọn gbogbo wọn náà lọ máa papọ̀, gbogbo wọn máa taste each part. Bẹ́lẹ̀gbẹ́ mi dẹ̀ yìí sọ pé tí lè bá lè ṣe one side, tí lè ṣe tẹ̀, let's come together to have one voice. Because if we don't have one voice, it might cause us problem. Because end of the day, tó bá ní one voice, tí bàbá Igboho àti bàbá Akintoye declare lẹ́nu pé ẹ dúró ńlé, tọ́wọ́n nìkan dìde by design pé kò tí tó àsìkò tó yẹ ká dúró ńlé, ẹ jẹ́ ká ṣì ní sùúrù. Ṣe mọ̀ pé a máa wà divided, àwọn kan máa support kan, àwọn kan máa support kan. But tí gbogbo wọn bá wà tán ní mind, wọn lè ní mind kan náà, but they should have one voice because nǹkan kan náà lọ́jọ́ fẹ́ achieve end of the day. So that one voice, we need it, whether we like it or not. And end of the day, we need provision for many things in terms of our food security. Because tabanika dúró ńlé nísìn, kí làwọn èèyàn fẹ́ jẹ? Ẹ wo June 12, ẹ ká fi June 12 ṣe example. Ṣé mọ̀ pé there was a time ní June 12, wọ́n náà àwọn èèyàn gbọ́dọ̀ jáde. Àwọn èèyàn jáde for long, after 3 months. Kí làwọn èèyàn ṣe? Everybody bẹ̀rẹ̀ sí ní ṣí shop padà. Kí ló fà? Ebi ni. But tá a bá ti ní provision for our food security, our food banking system, everything will work in hand to hand. The security, the food in place, the security in place. Ẹgbẹ́ tó bá ń ṣe different ẹ jẹ́ kó máa ṣe, but kó máa ní single mindset that they want to achieve things together. Thank you very much, sir. Ẹ ṣé gan. What a brilliant response. Ẹ ṣé gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́. Is there anything that Mr. Ogedengbe wants to add? Yeah, ẹ ṣé gidi gan Olootu, ẹ ṣé gan sir. Fún màá kọ́ àdì nǹkan kékeré mọ̀ ní because àwọn ẹlẹgbẹ́ mi náà wọ́n ti sọ gbogbo nǹkan tó jù láti jẹ́ ká ní in place before anything. Màá kọ́ tún fẹ́ rọ gbogbo àwọn tó ń gbọ́ program wa pé awareness, a ṣì need the awareness náà because àwọn mi ò tí gbọ́. A ní láti jẹ́ kí gbogbo wa mọ̀. Tó bá jẹ́ ibi iṣẹ́ jẹ́ kó mọ̀, ní ilé ẹ àwọn neighbor ẹ jẹ́ kó mọ̀, jẹ́ everywhere tó bá dé èèyàn tó bá mọ̀, àwọn neighbor àwọn brother tó ti gbọ́n pẹ̀ jẹ́ kó mọ̀. So in case tó bá máa sọ pé okay báyìí ni, tí bàbá Akintoye bá máa sọ pé báyìí ni ká ṣe, so gbogbo wa máa lè mọ̀ pé okay ìjọba ẹ ni o, ìgbà báyìí ni o. So ẹ jọ̀ọ́
each person wa náà táwa náà ṣe awareness tá sọ fún èèyàn tá a mọ̀ téèyàn tá a mọ̀ náà tó sọ fún èèyàn tá a mọ̀ so ẹ ṣé gan sir. ẹ ṣé mo dúpẹ́. Ẹ wá rí question tí bàbá mi tó fi kún gbẹ̀yìn ibẹ̀ gan ló jẹ́ kí n béèrè question yìí pé tí bàbá tó ń bá announce léni pé kẹ́nikẹ́ni má jáde, ẹlòmíì gan lè sọ pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀, torí pé ebi ti pa àwọn èèyàn kọjá àyè, wọ́n weaponize poverty lérí àwọn èèyàn, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe, àwọn pípù ìsowọ́pọ̀ láti ṣèkà, kí ló wá mú wa táwa gan ò ní lè ṣe báyìí ká sowọ́pọ̀ ṣe rere, ibi tí mò ń bọ̀rọ̀ mi bọ̀ nìyẹn. Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òwìwí, ẹgbọ́n tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹ̀yin ọ̀dọ́ yìí, ọ̀nà wo ni wọ́n lè fi gbà darapọ̀ mọ́ yín? Ẹ jẹ́ kẹ́nìkan fún wa ní èsì ọ̀rọ̀ mi yẹn. Ẹ ṣé. Ṣé wà ń bẹ̀ o? Yeah, ẹ ṣé gan sir. Tó bá fẹ́ anybody tó bá fẹ́ darapọ̀ mọ́ Òwìwí, ó wà easier, nọ́mbà náà ló wà lójú, ẹ bá wa kàn sí bàbá wa, so tẹ́ bá ti dọ́dọ̀ bàbá wa, bẹ́ẹ̀ ṣe máa dọ́dọ̀ wa, owó máa wà easier by God's grace. Ẹ gbọ́ sir. So ẹ jọ̀ọ́ ẹ bá wa anybody tó bá mọ̀ pé ó ti ṣetán láti darapọ̀ mọ́ Òwìwí, ẹ jọ̀ọ́ ẹ bá wa kàn sí bàbá wa, bàbá Òwìwí, so látọ̀dọ̀ wọn a máa gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ ṣé gan sir. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ jẹ́ ká wá ṣe báyìí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ wá. Mo gbàgbọ́ pé tí n bá tún kì í mọ́lẹ̀ lọ́jọ́ láìpẹ́, ẹ ní sọ pé ẹ wá, ẹ ní sọ pé wàhálà mi ti pọ̀ jù. Mo gbàgbọ́ bẹ́ẹ̀. Ẹ ṣé mo dúpẹ́. Ṣé ó ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè? Mo kàn ní àfikún sí nǹkan tí bàdá wa Timi sọ regarding people joining us. Some people might be curious and be thinking, why is it I need to go through Baba Aropo or through that number? Don't show online, can't totally join. It's for security reason. We want to make our security to be intact, and the way we can trace people back and understand. Mo rántí pé ìjọ kan a ṣe program kan, a fi link yẹn lẹ́sàn online pé káwọn èèyàn join lóòótọ́, but we don't know who is who. So to know who is who, that's why we want to go through this route. All right, ẹ ṣé gan sir, thank you. Ẹ ṣé. Ẹ kú làákàyè, ọkàn mi náà lọ bẹ́ẹ̀. Mr. Adédèjì Joseph, ṣé bá wo ibi tí ẹ ti rí ọwọ́ mi, ibi tọ́wọ́ mi ti ń ṣe báyìí, ẹ wò. Ẹ rí nọ́mbà yẹn, ó kàn ra wà ń bẹ́ẹ̀ láróńdó. So WhatsApp call nìkan ni. Lónìí lóòótọ́ Sunday ló yẹ kí n wá ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣùgbọ́n mo fẹ́ dúpẹ́ oní $100, $200, $50, 2,000 naira, 5,000 naira, 20,000 naira, 50,000 naira, 1 million naira. Ẹ̀yin ọ̀dọ́ lórí Mr. Abe ṣẹ́ṣì wà ń bẹ̀ lórí ọ̀rọ̀ grassroots awareness yẹn. Àwọn èèyàn in fact wọ́n jọ mí lójú. A ti kó owó, gbogbo àwọn ọmọ wọn náà wà níbi iṣẹ́ o, àwọn ọmọ tí mo dédé kì mọ́lẹ̀ lójijì, mo dán wọn wò ní wọ́n dẹ̀ pass, wọn fail, lágbára Ọlọ́run ní fail. So mo fẹ́ share screen sir, mọ̀ dáàdì mi àti mọ́mì mi, mo fẹ́ share screen kẹ́ wo owó tí ó tún wọlé yàtọ̀ sí ti bí nìkan. Àwọn tó ń wọlé tí mo sọ pé 1 million yẹn kì í ṣe orí ọpọ́n ìwà náà sẹ́ndì ẹ̀ sí o, a fún wọn láàkan náírà nìyẹn. Àwọn kan ń gbìyànjú láti donate owó láti lé, kò wà successful, even gan lé ní ìyẹn wò, wọ́n try. Ní
on the 17 lẹ́ ń wò bí wà ibẹ̀ láti dúró. So nígbà tó di ọjọ́ Monday $100 Canadian dollar successful, £40 successful, £20 successful, £30 successful, 10,000 naira ó fail, one ilé ẹ̀rí 1,000 naira ó náà fail, $100 ó wọlé, 20,000 $100 ó wọlé, $20 money thousand, 20 Canadian dollar ó wọlé, 20 Canadian dollar òun náà wọlé, 5,000 naira ó fail. So yẹn kò wà completed. So owó tí ó wọlé àmọ́mọ́ blurry bí orúkọ àwọn èèyàn email wọn máa ń wà ńbẹ̀. Kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ ká máa pe orúkọ àwọn tó bá ti dáwó. So tẹ́ bá lọ sórí ọpọ́n ìwà bí n ṣe ń bá ń sọ̀rọ̀ yìí, tó bá dẹ̀ jẹ́ orí wẹ́bsáìtì lẹ lọ, ó máa sọ pé kàtígórì wo lẹ fẹ́ dáwó sí, á show yín. Ṣé grassroots awareness ni, ṣé okay, ṣé grassroots awareness lẹ fẹ́ dáwó sí ni, ṣé ẹ fẹ́ ran Yorùbá nation lọ́wọ́, ṣé security ni, àti bẹ́ẹ̀ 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 lọ ló wà lórí ọpọ́n wà. I'm in Dubai and I wish to join. Prince Adeola Olamilekan, intẹ́ máa ṣe tẹ́ bá fẹ́ join, ṣe rí nọ́mbà tó wà ní ojú ìròyìn yẹn. Tí n bá ti stop sharing screen, òun lẹ máa lọ sí. Ẹ wá fi voice note ránṣẹ́. Màá gba ìpè bíi mélòó kan. Ọmọ bá jáde, àwọn èèyàn wá dẹ̀ túyáyá, wọ́n túyàyà. Wọ́n in fact wọ́n dá o, but a sì nílò kinní kan tó ń jẹ wá ń yà. Kinní tó dẹ̀ ń jẹ wá ń yà yìí ó lágbára lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí n release ẹ̀yin ọ̀dọ́, á dáa fún yín o. Tẹ́ bá ti pé èèyàn 5, èèyàn 10 ló máa jẹ yín o. Ó dàbọ̀ sá, ó dàbọ̀ mọ́. Now, àwọn ohun tá a nílò lórí ọ̀rọ̀ ti ìwé tá a fẹ́ tẹ̀ on the, ẹ jẹ́ kí n wò bóyá màá rí flyers yẹn. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ti rí flyers yẹn, ẹ mọ nǹkan tẹ́ máa bá mi ṣe. Ẹ máa pín káàkiri. Ẹ má jẹ́ kó dúró ní ọ̀dọ̀ yín nìkan. Ẹ jẹ́ kó kárí ilé, ẹ jẹ́ kó kárí oko. Mo bẹ̀ yín ni o. Mo bẹ̀ yín ni. Ẹ jẹ́ kí flyers yẹn jẹ́ kó máa lọ sí every corner. Every corner. Ní ká máa send the flyers yẹn sí. I'm not sure bóyá mo ní síbí by now, but I will still try. Tí n bá lè rí. Torí a fẹ́ kí ọ̀rọ̀ campaign yẹn kó lágbára lọ́pọ̀lọpọ̀. Then a ti increase Zoom ID tá a fẹ́ fi ṣe launch yẹn. A ti bá bàbá Alana ṣe meeting lénìí. Inú bàbá dùn, bàbá gidi ni bàbá yẹn. Ntẹ́ bá ti tó bá ti máa pé nǹkan tó dáa ni wọ́n máa ń dùn sí. Inú bàbá yẹn máa ń dùn sí nǹkan tó dáa. So kò jẹ́ bí àárín yẹn ṣe jẹ́. Okay, let me do it this way. Mo kàn fẹ́ fi kíní yẹn bóyá mo lè rí fi hàn wá ni. I don't know. Okay, mo gba ìpè kan wọlé bọ̀. Ẹ jẹ́ ká gba ìpè yìí. Kí lorúkọ yín sà? Hello, ẹ káàárọ̀ sà. Bàbá mi. Ẹ káàárọ̀ gbọ́dọ̀ nǹkan sà. Yes sir. Ẹ kú iṣẹ́ o. Mo ní àwọn ọ̀dọ́ dẹ̀ ń fẹ́ béèrè lọ́wọ́ tó ń sọ pé àwọn dá oko agric sílé, wọ́n ní the manpower. A fẹ́ mọ bá a ṣe máa get in touch tàbí fẹ́ direct àwọn èèyàn tó wà nílẹ̀ Yorùbá sí wọn tẹ́ pé wọ́n á lè máa bá wọn ṣe lórí oko yẹn torí ọ̀rọ̀ oúnjẹ ó ṣe pàtàkì. Ẹ fi voice note ránṣẹ́ sí mi, voice note. Tẹ́ bá ti voice note ránṣẹ́ sí mi nípa oko, màá send ẹ̀ sí appropriate
please wọ́n á dẹ̀ please get in touch pẹ̀lú yín. ẹ ṣe God bless you ẹ kú iṣẹ́ Yes. o Ọ̀dà ọlọ́run á mú adélẹ̀ lè láyọ̀. àmì ọlọ́run ẹnìkan ẹ ṣe ẹnìkan tiẹ̀ fi voice ó send message sí mi ò rí message yẹn mọ́ ó ní ṣé òun lè ra ààbọ̀ cd ààbọ̀ mo ti rí ẹ jẹ́ kí n fún un ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀ ni mà ó ní this weekend yìí sà I pay frequently of the half of carton kí olúwa kó ràn wọ́n lọ́wọ́ ó dáa ọlọ́run yóò ràn yín lọ́wọ́ mọ́ mi wá ọlọ́run yóò ràn yín lọ́wọ́ mo wà lórí live program báyìí àbí dádì ó ní kí n má pè ní màmá mọ́ dádì wa ẹ má bínú wọ́n ní wọ́n máa ra half carton of cd so kì í ṣe pé bóyá cd ti tó ta lọ ń ṣe ìwé o cd yẹn ò tó nǹkan kan a ṣe ń pé 3,000 plus ni mi ò mọ̀ bóyá bàbá wa tán wà nídìí cd yẹn mi mọ̀ bóyá wọ́n ti kó online by I don't know but that notwithstanding ẹ jẹ́ kí n ṣe báyìí mo fẹ́ fi kíní kan hàn wá òun lélẹ́yìí kíní tí mo fẹ́ fi hàn wá lélẹ́yìí ibikíbi tá a bá ti rí zoom id ẹ̀yẹn má wọ́ọ̀rì ẹ̀ lè máa béèrè pé kò sí id ńbẹ̀ kò sí kíní kan ńbẹ̀ ẹ̀yìn ẹ̀ fìyẹn lẹ̀ yorùbá capital yorùbá òun ni kóòdù ẹ̀ máa jẹ́ tẹ́ máa fi wọlé àmọ́ má ṣe bẹ́ẹ̀ yẹn so tí ẹ bá fẹ́ darapọ̀ lọ́jọ́ yẹn a ti increase capacity ẹ̀ then gbogbo cd yẹn gbogbo iṣẹ́ tá a ṣe yẹn pátá òun ló máa available online gbogbo ẹ̀ ló máa available online pátápátá kò sí cd ni o dvd ni o gbogbo ẹ̀ máa wo gbogbo soft copy ìwé yẹn ẹ máa lè rí download lórí Yorùbá Kingdom TV nígbà tá a bá lọ́ọ́ ṣe tán gbogbo adẹ̀ ń sọ pé kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́ o ẹni tó bá ní alùpùpù tí mo yẹn ń sọ̀rọ̀ yìí kàn release ẹ release ẹ a ti ní generator a sì ní the more projector generator bíi 5 ló ti wà nílẹ̀ wọ́n á gbé sórí alùpùpù wọ́n á dvd àti engineer wọ́n á dẹ̀ ra socket wọ́n á lọ sígbè ẹran tí bá a ṣe máa ṣe evangelism láyé àtijọ́ bá a ṣe máa ṣe nìyẹn the soul winning tó tó láyé yóò sí ẹnìkan sọ pé nígbà tá a bá wá ṣe ilé ìtọ́kí ló máa ṣẹlẹ̀ mọ tó ṣẹlẹ̀ ní Sri Lanka ni mo ti rí bàbá kan kò sépè tí ò ṣe fúnra ẹ̀ kàn ó gbé mọ́ ṣé wọ́n pé àwọn èèyàn ti wà depressed kàn bú everybody kiri ni ara kan wọ́n bẹ́ẹ̀ kẹ́ Yorùbá nation máa dé ojú àwa wà lẹ̀ gbogbo ìpè tó ṣẹ́ wà wá forí gbé nítorí pé àwa mọ̀ pé in tó tọ́ là ń ṣe ẹ̀tù àti iná la fẹ́ fi kíní ṣe gbogbo iṣẹ́ táwọn bàbá màmá ń ṣe ilé ló máa dàbí ìṣáná gbòm Nàìjíríà ti lànà kó tó di wípé iná ní já lérí àwọn èèyàn ebi tó ń pa wọ́n kiri yẹn nǹkan tó ń ṣe wọ́n gbọ́dọ̀ gbé jùlẹ̀ everybody gbọ́dọ̀ straight torí ẹ̀ báyìí ká mọ̀ wípé ibi tá a dé ká kọ̀yà pẹ̀lú àwọn olóṣèlú ká kọ̀yà ṣe rí nǹkan tá a gbé kalẹ̀ gbogbo àwọn tó ń takò wá pátá náà fẹ́ mú lọ sọ́dọ̀ ẹ̀ kò sẹ́ni kankan tó jọ̀ta wa títí kan Afẹ́nifẹ́re kò sẹ́ni tó jọ̀ta wa nu wọn gbogbo wọn pátá ló máa gba kínní mélòó la dẹ̀ ṣe ni ẹ gbọ́ mélòó ni wá nílẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá gangan ká sọ pé gbogbo wa ipe bóyá 10 million ni wá mo rò pé mo purọ́ àbí adẹ̀ ní 3,000 plus Yorùbá Gazette àti question and answer tá fẹ́ tẹ̀ àtẹ 10,000 àtẹ yẹn 5,000 ẹjọ́ ẹ gbọ́ ṣùgbọ́n a sọ wípé ká ò gbọ́dọ̀ dúró so ẹgbẹ́ tó bá wà lè máa lọ ṣe production fine nǹkan tá a fẹ́ fi ṣe nìyẹn so àwọn ṣe rí àwọn nǹkan tí wọ́n kọjá bẹ́ẹ̀ so ká fẹ́ tẹ 10,000
to 15,000 pieces ìwé yẹn ò pé 50 page o tá a dẹ̀ náwó owó tó yẹn bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí kì í ṣe printer kan péré la pè o mo lẹ́lẹ́rìí o ìyàwó mi gan lè jẹ́rìí sí. So kì í ṣe nǹkan tí ẹnìkan lè ṣe òun yín sọ pé ọ̀rọ̀ Yorùbá báyìí la ṣe lè ṣe kò possible ṣé ẹni gbogbo ẹni tó ń fapá jánu tó ń bínú tó ń ṣe ara ló ń kan wọn cd ò tí ì tó ẹjọ́ ṣé cd 3,000 plus la fẹ́ lò bọ̀ tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ inú yín gan ò ní dùn ẹ sọ pé àṣà ń sọ pé kíní kan gbá kan owó kan mọ́mí wa tó sọ pé òun á tún ra gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣáàtì ní ẹ jẹ́ ká ẹgbọ́n àwọn nǹkan tọ́dọ̀ sọ big elephant ni tó bá jẹ́ ìtọ̀ ló lè tọ̀ sójú ẹ̀ kójú ẹ̀ wù yá ẹ̀jẹ̀ Adédèjì Joseph ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ ó ní I have a bike that can make use of but it is in Lagos Ìkòròdú ẹ fóun ránṣẹ́ sí mi báyìí ní nọ́mbà yìí ẹ fóun ránṣẹ́ sí mi màmá kan gbé mọ́tò kan fún wa ẹ jẹ́ kí n wò bóyá màá rí mọ́tò yẹn kẹ́ bá mọ̀ pé kò sí nǹkan tẹ́ ẹ fún wa tó bá ṣáà ti máa wúlò dẹ́ńṣẹ́ wá rí kinní kan kọ́lọ́n bá mi tọ́jú ọ̀tẹ́gbẹ̀yẹ ẹ wá rí kinní kan tó máa ń ṣe tá bá ti rí kinní yẹn ẹ mọ̀ kan tó máa ṣe wọ́n á wá lọ engrave ẹ̀ wọ́n á kọ Yorùbá sí lára kò dàbí nǹkan tó jẹ́ pé àwọn kan tá a mọ̀ rìn ẹ̀ tá a mọ̀ ibi tó wọ̀ tá a mọ̀ ibi tó rá sí eléyìí yàtọ̀ kò rí bẹ́ẹ̀ eléyìí yàtọ̀ ẹ wo ẹ jẹ́ kí n fi machine mo fẹ́ wò bóyá màá rí mọ́tò yẹn ni o ìyá yẹn fún wa ní mọ́tò yẹn mi ò mà rí òkè mo ti rí ṣe ẹ jẹ́ kí n ṣe àì pẹ̀lú wa kẹ́ ẹ lè rí a ò tí ì lọ bẹ̀ ṣe mọ̀ pé mò ń sọ pé a máa lọ wọ́n máa lọ gbé ṣùgbọ́n ẹ̀mí tí mo wà ń bì báyìí tí mi ò rówó fún àwọn ọmọ tó fẹ́ lọ gbé owó tó wà nílẹ̀ àfi ń ṣèwé lọ́wọ́ ṣe owó yẹn ni kí n tún wá fún wọn rárá mọ́tò mọ́tò orí odó ló wà ìyá yẹn ní òun ti páàkì ẹ̀ ó dẹ̀ wà ní US mi báyìí ẹ jọ ṣé ká bá wa lọ a máa lọ túnṣe ní a ṣe ká we don't have a choice a gbọ́dọ̀ lọ gbé so mo dúpẹ́ lọ́wọ́ ìyá yẹn púpọ̀ èèyàn ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ ni lójú èèyàn ní owó bí táwa mo lórú mọ́tò yẹn o ó lọ́mọ kan tí mo ṣe àdúrà fún gbà tí mo wà Nàìjíríà ọmọ yẹn travel out ó wá send owó 600,000 nígbà yẹn mi lè gbàgbé ó send owó yẹn sí bàbá yẹn wá ra mọ́tò yẹn l'Ákúrẹ́ Àròpọ̀ eré outreach ni mo kọ́ sára mọ́tò yẹn lára pẹ̀rẹ́rì ni ó dáa kú kì í jẹ́po Nissan product ni so mọ́tò yẹn kì í kú mo mọ̀ bàbá mi tó sọ pé ẹ fohùn ránṣẹ́ sí mi ẹ jẹ́ kí n wò bóyá ti fohùn ránṣẹ́ sí mi anything ara àjàlẹ̀ yín wà anything tẹ bá fẹ́ gbélẹ̀ kì í ṣe ìgbẹ́ o ẹ má gbé ìgbẹ́ sílẹ̀ o no kì í ṣe acid ṣe májèlé. I am coming across your program for the first time. Okay, Yoruba youth, lè fẹ́ join. Jídé Armstrong Ṣànúsí wọ́n máa scrutinize yín o Armstrong yẹn mi mọ̀ túmọ̀ ẹ̀ o. Ok, ẹ jẹ́ kí n fi nọ́mbà yín ṣọwọ́ sí wọn nísinsìnyí ẹ sì ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí màá fi nọ́mbà yín ṣọwọ́ wọ́n á dẹ̀ pè yín that's one thing I trust them they will contact you and please you have to be straightforward because kò sí rọ́tẹ̀ lè pa wọ́n á mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ nǹkan advice ni.
Ọlámilékan Prince Adéọlá Ọlámilékan tí mo mẹ́sẹ̀gì ní orí live show yìí ní láìpẹ́ ìsàpé mi fẹ́ join. So mo ní tí mo ní mo wà ní Dubai, so mo need more explanation ní orí ẹ̀ torí. ok ẹ̀yin fẹ́ join ní youth àbí ó dáa mo ti gbọ́ yín. Ẹ jẹ́ kí n tún wo nọ́mbà tiyín. Adéọlá Ọlámilékan ok máa fi nọ́mbà yín ránṣẹ́ sí wọn nísìn ẹ darapọ̀ mọ́ wọn ọ̀dọ́ ẹ ṣé. Mo ti fi nọ́mbà yín ránṣẹ́ sí wọn ẹ jẹ́ kí n wò mo ṣì ń retí Mr. Adédèjì Joseph please ẹ jẹ́ kí n mọ Adéníyì Adébáyọ̀ ok I want to join ẹ̀yin náà fẹ́ join ni ẹ jẹ́ kí n fi ránṣẹ́ sí wọn. Ok àwọn náà fẹ́ join ni ok mo ṣe ń expect ìyá wa kan ti pè mí, ìyá mi àṣebẹ̀bẹ̀ wọ́n ti pè mí. Mo máa gba ìpè méjì péré sí kó tó di wípé mo kúrò ní orí ètò. ok yes ẹ ṣé ìyàwó mi ìyàwó dáadáa. CD tí ìyá yẹn fẹ́ ra yẹn òun ni wọ́n ti bá mi ṣírò sí bí iye tó lè jẹ́ half ẹ̀ CD tí ìyá yẹn fẹ́ ra yẹn iyekíye tí wọ́n bá tiẹ̀ san àjọbẹ̀lá náà á ṣe díẹ̀ ní olè. Mo dúpẹ́ bàbá mi Ọ̀tẹ́gbẹ̀yẹ ò ní jábọ́ agbára lọ́wọ́ Ọlọ́run ẹ kú iṣẹ́ takuntakun àláfíà láwà mi lójú oru báyìí Ọlọ́run má jẹ́ kéèyàn kẹ́mi èèyàn bọ́ pọ̀ mo ní mi dùn pé àwọn ọ̀dọ́ ti dìde fún nǹkan wọn ẹ̀mí irú wa yìí ò lè gbé. Mo ṣì ń retí kí n tó kò lè rí ètò mo ṣì ń retí mẹ́sẹ̀gì bàbá mi hello sir good morning I want to join Yoruba youth ok màá fi nọ́mbà yín ṣọwọ́ sí wọn. Ẹ mà fẹ́ join mọ̀ ni mo ní mo nídìí alùpùpù bàbá tó sọ pé òun máa bàbá yẹn mi tí rí o bàbá mi Adédèjì Joseph ẹ lè pè sórí program nísìn if need be. Mo ti fi nọ́mbà yín ṣọwọ́ sí wọn bàbá mi Babátúndé Akíndélé mo ti fi nọ́mbà yín ṣọwọ́ sí wọn wọ́n á pè yín. Ok ṣé ká ṣe báyìí ní July 31st bàbá mi Bídèmí Olúyọkù bẹ́ẹ̀ ni mi ò mọye tó ń ta báìkì báyìí o but ṣé àmọ́ tí nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó bá ti di pé kárí ìṣòwò ẹni tó lójú gan lójú ń tì. Bàbá kan lé ní 1 million ó tún sẹ́ndì $200 wọ́n sẹ́ndì $200 wọ́n tún wá sẹ́ndì 1 million naira. So owó tá a fẹ́ fi tẹ ìwé tá à ń wá yẹn àti wá kó àkọ́kọ́ fún bàbá yẹn ní 700 kan àfún ní ọmọ bá sẹ́ndì 600 kan mo sẹ́ndì 900 kan èló ló jẹ́ ẹ̀ka ìṣirò ẹ̀ 700 600 900 ẹjọ ẹ ṣírò ẹ pápá àpàṣẹ máa pè mí ò lọ sùkú. Mo ṣì ń respect bàbá mi Adédèjì o I'm still expecting you sir. Ẹlẹ́ni báyìí kan ló wà ń Kòròdú bóyá wọ́n fẹ́ kọ́kọ́ pè kan kọ́kọ́ confam ká mọ̀ ti yọ apá yọ ẹsẹ̀ báyìí yẹn ẹ wo bí tó bá ń ṣiṣẹ́ ìfúngan ní Kòròdú yẹn àbí ní Ọ̀wọ̀ àbólógùn àbí ní Lọ́kọ́jà ibi tó o bá wà o lè mọ àwọn èèyàn mọ́ra. Jẹ́jẹ́ mọ̀ pé 1.6 million òun láti kó ẹ ṣe bàbá mi Bídèmí Olúyọkù 2.2 kẹ̀ 2.3 Ọ̀tẹ́gbẹ̀yẹ ní 2.3 o ìṣirò mẹ́ta lẹ ṣe síbí o ẹ ti yí mi lórí o ẹ jẹ́ kí n tó wó pè 700 bàbá mi Ọ̀tẹ́gbẹ̀yẹ 700 kan 900 kan then 600 2.2 mẹ́ta ni mo rí báyìí 2.2 900
600 700 láàrin Sunday síbí ẹ̀tú ṣírò 2.6 àwọn fẹ́ pa lóyún mi àwọn bẹ́ẹ̀ yẹn o ta ni ká gba tiẹ̀ bọ́ mẹ́ báyìí ẹ jẹ́ kí n tún pé 900 kan Moses aláàánú 900 kan ẹ máa ṣe 600 kan ó jẹ́ 1.5 àbí now pẹ̀lú 700 1.5 plus 700 ó jẹ́ 2.2 ẹ ṣe jàre bẹ́ẹ̀ ni 2.2 m bẹ́ẹ̀ ni náà má la pa lórí m kónò lórí má la yí ẹ ṣe bàbá mi wọ́n ti dáhùn 2.2 so 2.2 láti kó sí ọwọ́ ẹni tó bá fẹ́ wọ́pá tó fẹ́ bá a tẹ̀wé iye tá a dẹ̀ fẹ́ fún ìlélókù tó bá àṣà àparí iṣẹ́ July 31st kó tó dé tẹ́ bá wo a dá production CD dúró nítorí nǹkan tá a fẹ́ ṣe so a máa bẹ́lù production CD padà láìpẹ́ yìí because ó kú bí 800 kówó yẹn ká kówó 800 fún àní bàbá yẹn jọ wá lójú ó sẹ́ni $200 tó sẹ́ni $1 million mo ti sẹ́ni receipt wọn gbogbo receipt owó tẹ́ sẹ́ni mo ti sẹ́ni ẹ̀ sí ọmọọba náà wọ́n kó léètì gbogbo ẹ̀ lọ́wọ́ wọ́n dẹ̀ ń sẹ́ndì ẹ̀ sílé bó bá ṣe ń ṣe gbogbo ẹ̀ náà ń sẹ́ndì sílé so mo dúpẹ́ lọ́wọ́ àwọn team tá a kó jọ mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ then tẹ́ ẹ̀ bá tí ní àdúgbò yín mo fẹ́ kẹ́ máa rẹ́dì sílẹ̀ àdúgbò yín lẹ ti máa ṣiṣẹ́ because tẹ́ bá sọ pé ẹ fẹ́ lọ láti Ìkòròdú lọ máa lọ sí Sùúrùlérè kílẹ̀ ń wá kiri àwọn tó wà ládùúgbò yín gan wọn àti ìgbọ́tọ̀ ẹ̀ wá lẹ́ lọ Sùúrùlérè kò sí ayé àtijọ́ ni gbájú ẹ lè wà kò sẹ́ni tó lè gbá wa mọ́ báyìí wípé ẹ wo mò ń lọ sí Òkòkò Maiko láti bẹ́gà mo fẹ́ lọ ṣe kíní kan rárá àwọn tó wà ní Òkòkò Maiko jẹ́ kẹ́sì tó Òkòkò Maiko ṣe bí Yorùbá ní gbogbo wa kò sí pé pọ̀tì títí eléyìí tá a sọ pé àwọn motorcycle fún wọn ò lè gbé generator sórí kán máa lọ sọ́nà oko ẹ̀yin gan fi ṣírò ara yín mọ́ mi ṣó possible ẹ jẹ́ ká sọ̀tọ̀ fúnra wa bẹ́ẹ̀ mo dẹ̀ mọ̀ ẹ̀mí mi kì í tàn mí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ẹ̀mí mi kì í tàn mí lóòótọ́ ara ń fẹ́ bí ẹni pé káwọn ká ti gba Yorùbá nation yìí ló ń ṣàwọn kan lọ́wọ́lọ́wọ́ òun ló máa ń ṣe lẹ́ẹ̀mí tẹ́lómi sọ pé a ò ní di awareness máa gbẹ́yìn yín sọ̀rọ̀ ẹ̀ ń fà wá sẹ́yìn ní ẹ̀ kàn ń fà kókó wá ṣòfò ara ló ń ta yín ẹ ti fi emotion bọ ọ̀rọ̀ yẹn àwọn stakeholder tó kù inú kan bí kò mí tán bá fẹ́ gbọ́ rárá irọ́ ló pa gbogbo wa la máa jọ délé a ò fẹ́ nìkan a ò lè fi Kogi lẹ̀ a ò fi Ìlọrin lẹ̀ gbogbo wa la máa jọ délé ṣọ̀rọ̀ mi yẹn kò possible a lè fira wa lẹ̀ irú nǹkan tó fà á tó ṣẹlẹ̀ sí Ìlọrin fi ṣẹlẹ̀ nìyẹn ìmọ̀tara ẹni nìkan ni a lè gbà àwọn ṣe bí ẹnìkan ló bá yín sọ̀rọ̀ tí iye yín fi ṣí so ẹ̀fẹ̀ ká ṣe fẹ́ lòmíì ìkà nìyẹn o ìkà ni ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ a máa jọ délé ni ilé koko ń tágbé a ò ní fi kankan sílẹ̀ kò sókúta tá a máa filẹ̀ tá a ní ṣàìṣíwò á délé bẹ́ẹ̀ ni so ọkàn mi kì í tàn mí arẹ́ni tó lálùpùpù àwọn ọlọ́kadà tẹ̀ ti fojú ẹ rí màbo ó wá lọ páàkì ẹ̀ pamọ́ kò wúlò torí o lè délé lórúkọ Jésù o ò ní padà lọ ṣọ̀kadà I reject it in Jesus name fire o ò ní lọ ṣàárò in Jesus name ẹ jẹ́ ká lo nǹkan tá a ní báyìí ká lò ó fún ọjọ́ ọ̀la ní tèmi gbàgbọ́ nú ẹnìyẹn o dúpẹ́ lẹ́ẹ̀kan sí i dúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin tó ń bú wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀dẹ̀ ṣe báyìí tẹ́ sọ pé ráyà àgbájọwọ́ ni a máa délé ni gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ depression ló fà á táwọn kan fi ń ṣèpè tán fi ń jà ẹ má dá wọn lóhùn ara wọn máa wálẹ̀ má bínú sẹ́nikẹ́ni àjọ délé ni lórúkọ Jésù olùgbàlà ìkankanú wa kò ní pẹ̀dé gbogbo àwọn ọmọ tá ẹ̀dẹ̀ kó wá sílùú òyìnbó pátápátá kò sí kankan tó máa sọnù máa yín lọ́wọ́ ńbẹ̀
wọn ò dẹ̀ ní yọ ọmọ bílíọ̀lì, wọn ò ní yọ ọmọ gbó, wọn ò ní fi ìbọn straight bullet, wọn ò ní fi pa wọ́n. Agbára Ọlọ́run ẹ ní fojú sunkún ọmọ. Ẹ jẹ́ ká try sí. Ìjàngbara ò easy. Wọ́n ti raise hope àwọn èèyàn kọjá. Ọ̀rọ̀ ìjàngbara stage by stage àwa dira wa mú lọ́tún lọ́sì. A máa lọ, a máa rugged lọ, a máa rugged lọ, a máa rugged lọ. Àwọn kan fẹ́ tì wá ṣubú irọ́, ẹ jẹ́ ká máa rọ́kú lọ, a máa délé. News yẹn ti jáde, bàbá lànà ti lànà yẹn 80 something, kí lẹ expect kan tó máa ṣe. Jẹ́ ká fi ṣírò ara wa. Ìgbà míì bàbá yẹn á wà lórí meeting for 10, 11. Inú á máa bí mi tí wọ́n bá wà ní meeting pẹ̀lú àwọn kan. Ibi tí a fẹ́ pa bàbá ní bàbá ní ìjókòó lọ́sùn yọ. Inú á máa bí mi burúkú. Kí ló fà á? Àwọn ọ̀dọ́ tó yẹ ká máa ṣe kíní yẹn kán fún wọn láyè. Inú mi dẹ̀ dùn pé bàbá sọ pé òun ti ń wá wọn tipẹ́. Èmi kọ́, àánú ni mo rí gbà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá tẹ́ darapọ̀ lónìí. Mọ́tòsáìkù tí mò ń retí yìí, bàbá yìí, wọn ò mọ̀ tí ì dá mi lóhùn àbí wọ́n ń bínú ni. Ṣé ń bínú ni? Mr. Josie Adeni, ṣé ń bínú ni? Mo sì rí abẹ́ ń fi mí sí Mr. Josie, kí mo ṣe? Ẹ̀sì bọ̀ ránṣẹ́, ká máa wá sí rí. Mr. Josie, tuntun lẹ máa rà lórúkọ Jésù, kò dẹ̀ ní lára, ìrọ̀rùn lẹ́ẹ̀fì rà. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wò mí lórúkọ bàbá ọmọ mi mọ́. Jẹnẹrétọ̀ kan nínú oko wa kan, jẹnẹrétọ̀ kan, projector kan, gbogbo wa pátápátá Ọlọ́run á ràn wá lọ́wọ́, á ríra láṣẹ Ọlọ́run. A máa délé. Ṣé ẹ rántí nígbà tán wá ń ṣe evangelism tán kó wa lómi ọbẹ̀ ń jọ́sí? Ṣé ẹ gbàgbé? Ẹ̀yin tẹ́ bá ṣe ìrántí jẹ́ jójúgbà wa. Wọ́n á wá gbé projector alálùmọ́lẹ̀ tó máa ń yí báyìí bí kẹ̀kẹ́ yẹn. A máa gbóná burúkú. Kíní tán ṣòun báyìí, a máa ṣe wọ̀n. Wọ́n á máa interpret Jésù sọ Yorùbá. Wọ́n gbé kan wá sóko wa, wọ́n ní jingo kò gbọ́ràn, jingo kò ní olúwa, orí jingo ń gún machine, ó ń gbà lùpùpù, orí jingo sì gé mọ́kótó. Gbà torí ẹ̀ gé mọ́kótó, ó wá bára ẹ̀ lọ́rùn àpáàdì. Ẹ̀rí jingo kí á lọ ní kálukú ń bẹ́ jáde. Tá à ń gba Jésù lólúwa tó lùgbàlà, tán ń ṣèrè bọ́mi fún wa, tá à ń gba Jésù lólúwa tó lùgbàlà. Mélòó ni kẹ́ ẹ wá mọ bí ìran Fúlàní ti wọlé wá, tán ba ayé Haúsá jẹ́, tán destroy ayé wọn, tán dẹ̀ ti ń destroy ayé wọn, tán wá rápáláwọ̀ Ìlọrin. Bọ́n ṣe wá rápáláwọ̀ Ìlọrin, wọ́n gbẹ́nu wọ Yorùbá, wọ́n mọ education wa, wọ́n finish ẹ̀ báyìí. Gbogbo port authority ìwọ ní ilé agbára gbogbo pátá, wọ́n ṣe kí ni, wọ́n jọba síbẹ̀ báyìí. Èèyàn mi kan ó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní airport, ó ní most of the status tẹ́ rí kí ni Fúlàní náà kó síbẹ̀. Airport ń gangan kí lorúkọ ẹ̀? Orúkọ Fúlàní náà ń sọ airport ẹ̀ tó jẹ́ pé owó kòkó lẹ́ fi ṣe, wọ́n sọ lórúkọ Fúlàní. Refinery ẹ̀ wọ́n ti tà á, ṣé ẹ ti gbọ́? Adésọjí Ọmọ́táyọ̀, ẹ máa fi ohùn ránṣẹ́ ni, ẹ fòhùn ránṣẹ́ tẹ́ bá fẹ́ join sí nọ́mbà tẹ́ ń wò lọ́ọ̀kan yìí. Mo dúpẹ́ pẹ́ òkun, ìbànújẹ́ ayé kò ní kẹ́gùn sí ọ̀dẹ̀dẹ̀ wa. Èmi ẹ̀rí gbèmí, ọ̀dúndún yín ọmọ asọ̀dẹ̀dẹ̀rọ̀, mo ti ń lọ o. Mi ò ní lọ lé ikú lọ́wọ́, mi ò ní lọ lé àrùn lọ́wọ́. Ibikíbi tí mo bá dé, tògótògó ni. Ibikíbi tí mo bá lọ, tògótògó ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi ṣàmì, ibikíbi tẹ́ ẹ bá dé, ẹ ò ní tẹ́, tògótògó ni. Ògo ọmọlẹ́wù jí ó máa bá wa lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ tẹ́ bá ṣe wọlé, ẹ bá mi lọ wo program yìí padà láti bẹ̀rẹ̀. Kò mí Adésọjí, kò mí ibi tẹ́ ń gbé lágbàáyé. We are talking of 21st century.
dúdú spray wọ́n máa fún láwẹ̀ anes nǹkan tá à ń ṣe lọ́wọ́ ló ṣe fà á ẹ lọ gbọ́ dúdú spray àwọn tó ń gbọ́ wọ́n gbọ́ wọ́n máa fún láwẹ̀ anes mọ́ a máa ń sọ ọ máa pé stage by stage ní nǹkan so bó ti jẹ́ nìyẹn ẹ ṣé mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ó dáa kí ni ìyá yìí sọ. ẹ ṣé mo dúpẹ́ ìyá wa yẹn send voice note pé mọ́tò tá a fẹ́ lọ gbé dìde yẹn wọ́n rẹ́ni tó lè lọ bá wa wò tó lè lọ bá wa ṣe ẹ ṣé àdúpẹ́ ara ń tà ń sọ nìyẹn a máa jọ délé ni kẹ́nìkan bùjẹ lẹ́gbẹ̀ẹ́ kẹ́nìkan betí ẹ̀ jẹ kẹ́nìkan mú ẹyin lójú ẹ̀ kó fa fòròfò kẹ́nìkan mú irun ìdí ẹ̀ kó dé ẹyin máa ẹ dẹ̀ jẹ́ oyin ẹ̀ràn fọ yan ẹ jẹ orí ìṣòwò díẹ̀ o kẹ̀yìn mọ́ bẹ́ẹ̀ ni bá ṣe máa lu Nàìjíríà pa nìyẹn mo ń lọ lónìí èmi ni màá máa wá ẹ̀yin ni màá máa bá ẹni tó bá wá sọ pé kí ẹ wá wá kó má wá o òòjọ́ tẹ́yin tútù bá forí sàpàtà òòjọ́ náà lẹ́wọ́ ara rẹ̀ bàjẹ́ ó dàbọ̀. gbẹgbẹ Odùduwà ò fọ́tẹ̀ tún ṣe nìyẹn kò sóṣì kúrò bẹ́ẹ̀ ọmọ onílẹ̀ fẹ́ ló lẹ̀ Odùduwà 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 Yorùbá nation ti dé ó ti dé Odùduwà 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 òmìnira fún tẹrú tọmọ Odùduwà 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 ẹ jẹ́ ká jọ